of you have been telling her pé kò gbọ́dọ̀ sọkọ́bọ̀ ẹ̀yin nu Ọlọ́run díẹ̀ ló kù tẹ́yin náà máa di victim àwọn àti tó gbá lọ́wọ́lọ́wọ́ báyìí òun náà wọn ò rò pé àwọn máa di victim lọ́wọ́ ẹ̀ and I bet you none of them, most of them does not even know about her practice behind the door. You know, she has this aura of being warm towards you. Àwọn tó máa fi aláǹtí mọ́mì mi ṣe bẹ́ẹ̀ gbọ́ tó ń pè àǹtí ẹni àyà mi ni yín àǹtí mi ni yín, she's my mom, she's my kinikan, she's my kinikan bí irú wọn ṣe hẹ́ńtà èèyàn nìyẹn. And you see, there's nobody tí ó lè fọ́ fún pé kí ló mọ̀ ìṣe fún wọn gan pàápàá tó máa fi èmi máa ń wòyàn látọ̀ nǹkan ni mo ṣe ka. That's why I can never, there's no how she will get close to someone like me. It's not possible. Ọ̀sẹ̀ mi gan mi ò wá alright tó yẹn kéèyàn kọ́ dédé rí mi kókò fi pé wá kọ́ dédé jump on my friendship truck. Kò possible. You can't join my friendship wagon because I would have sensed your personality from a distance. There pé irú èèyàn báyìí lọ́mọ yìí máa jẹ́. Orí tó ń pariwo lé now, but I choose not to dig deep into our matter. It wasn't as if mi ò mọ nǹkan tó ṣe, but I made that choice pé right now mi ò fẹ́ dá sọ̀rọ̀ tí ó kàn mí because I know there are a lot of things tó máa ń ṣẹlẹ̀ lórí social media táwọn èèyàn máa parọ́ mọ́yàn blackmail. So I was watching from a distance because I didn't get to know someone that was duped by her. I didn't get to know anyone that is, I mean, a victim one-on-one. I didn't mean I met someone that she duped and they told me the story one-on-one. Mati grab gbogbo kini yẹn. That's why it came shocking to me. Pé ọmọ ẹ ti jalè lọ tó yìí. Ó ti balẹ̀ jẹ́ tó yìí. So victim, gbogbo orin wèrè tó ń gbé síbẹ̀ and everything. Ma kọ́kọ́ play voice note here. Me about 2 weeks ago. When you made a promise to me and Auntie Annie on the phone. Pé Auntie Abike, mo promise yín pé Sunday. I just wanted to prove to people that each time you make a promise, ní any intentions. Ní mo tuntun sọ, ní any intentions Aramide láti sanwó yẹn. You knew from the inception since I stepped into this case. Pé bó ṣe wà yẹn o fẹ́ scam me because ó yẹ ẹlẹ́nu pé àti cap èmi ni mo cast ẹ pé o jí owó yẹn ni. Èmi mo cast ẹ pé o ti ta gold yẹn o ti ná owó jí gold yẹn ni. Kò possible kéèyàn sọ pé odidi gold set, a bangle set, etí, ọrùn, ọwọ́, full set, ó sọnù. And that same person tó jẹ́ victim ẹ ó tún lọ gba maroto hearing. Now I'm going to leave ẹni tó kó fún ẹ. I have given the first time I came out ni mo ti kọ́kọ́ sọ pé I don't know why Auntie Annie will be that soft on you to have given you that other set, but let me tell you mo mọ ròyìn dáadáa. Ẹ̀yin èèyàn mi, people, Sherry ní di victim olè o. Sherry tí wọ́n bá fẹ́ di victim olè, you may never understand their spiritual tactics. Let me tell you, lè ra àwọn 419 tí wọn kì í ṣoògùn. Lè ra àwọn scammer tí wọn kì í ṣoògùn. Lè rí olè tí ò kì í ṣoògùn. Mo lè bá yín bẹ́ẹ̀tì pé mo tútù sọ àfọ̀ṣẹ l'Árámidé fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Àfọ̀ṣẹ ló fi ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Tó bá gba nǹkan yín tán, ẹ máa yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi, ọkùnrin ẹ yọ́nú sí mi o. Ẹ jẹ́ sọ fún yín tó bá fẹ́ ṣe òwò, fẹ́ ṣe big girl, tó bá ti lè ṣògùn ò lè jáde. Ó láti ṣògùn wọn. Kò bá jọ dọ́dọ̀ pastor ṣe wọn. Ní ọ̀wọ̀ tó dájú lára tó bá fẹ́ pèrè lọ́mọ gbòòrò. So that tán bá gbé wá padà lọ báyà wọn lé. Ẹ gbàgbé mò ń sọ fún yín ogun l'Árámidé confirmed. Ogun ni this one no be blackmail. Because the same clique of friends gbà mí ẹ jẹ́ ká gbé tàǹtí ẹni sẹ́gbẹ̀ kan ó ti gbá méjì mẹ́ta nu wọn and you see kó tó gbá kejì the first one would have been hinting them about what she did to her and nobody would believe them. The rest of them will not believe that very one tó sọ pé Aláràmídé gbá mi sẹ́ ogun ló ń jẹ́ bẹ́ẹ̀ ogun correct. Tọ́n bá lu àfọ̀ṣẹ tọ́n bá fi wíbẹ̀ jẹ́bẹ̀ bá yín sọ̀rọ̀ tọ́n bá fi má yẹ̀wùn bá yín sọ̀rọ̀ mo ń sọ nǹkan fún yín wọ́n fi mú yàn dó. Ẹ bá lọ ń tojú bọlé àfà tojú bọlé kí ni máa ráwọn ẹlòmíì tọ́n bá tọ́lá fún ìyá yẹn máa làdílẹ̀ ni àfà àbí pastor whoever àbí babaláwo wọ́n ti cross yín kọjá. Àwọn tó mọ ìjìnlẹ̀ Yorùbá mọ nǹkan tí mo sọ fún ẹ yìí. Tó bá ń paralé àfà tó ń paralé wòlíì míì jù tó bá fojú sí ẹ lára àsobìnrin kó fẹ́ bẹ́ẹ̀ sùn mo fi Ọlọ́run búra tó máa fi dìyàwó ẹ̀ tó máa dá mọ́ríà tó máa ìdí same àfọ̀ṣẹ yẹn òun lára náà lò ló fi ń jalè. Tẹ́ bá fẹ́ gbọ́
Kò possible kéèyàn gba nǹkan lọ́wọ́ mi ò tí ì dá padà kó tún ní kí n wọlé kí n lọ gbé mi wá. Ó ń lògùn ní correct. Ara ń lo jazz. Ara àwọn tó gba ìmí inú wọn tẹ́ bá ṣọ́ra ọwọ́ correct ni ẹ tún máa yọ mọ́. Yes. Ẹ ti kí ngbà tí kíní yẹn ṣẹlẹ̀ bọ̀ ní mọ̀ bẹ́ẹ̀ tún ṣe máa yọ mọ́ ná ogun. Ẹni tó bá já dáadáa nu yín tẹ́ jáde ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lórí live chat ẹ máa agree pẹ̀lú mi pé kò possible kéyìn okay ó jà mí ló lè sìn ó jí aṣọ ara mi yìí ó tí lọ jìnnà mo sì wá bí ó dẹ̀ padà wá ó dẹ̀ tún wá bá mi kó yá tú scarf ẹ fún mi kí dẹ̀ sọ pé òkè gbà tún lọ lò ṣáàbà mi mú wá níwọ tí mo sì ń ké pé ó gbàṣọ mi ó gbé aṣọ mi lọ ó ń gbé aṣọ mi lọ ṣó possible kíyàn dẹ̀ tún ṣí gèlè because na má yẹun wà correct òun ni mo sọ fún yín lẹ́ni má yẹun wà o ẹ má yiri ẹ tó bá fẹ́ ja yín lólè tó bá lo má yẹun fún yín ní yẹun ẹ ní ṣàgbákò ẹ ní kó sọ́wọ́ rú àwọn ara ni fact ni mo sọ fún yín lẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń ṣe doubting Thomas ìjọ tẹ́ bá di victim okay ẹ mọ̀ gbà kan lẹ́kọ̀ọ́ tó bá gbé góòlù correct kọjá ní Ìdúmọ̀tà àbí ó gbé ago gbé any valuable ṣé mọ̀ kan máa ń sọ́dọ̀ òkúta mọ́yàn lọ́wọ́ ṣé ti gbọ́rọ̀ ẹ̀ ṣó ṣẹlẹ̀ rí àbí kò ṣẹlẹ̀ rí ó ń ṣẹlẹ̀ correct tó gold gangan ló máa gbé dání tó bá pàdé àwọn ọmọ tó ń gbéṣẹ́ dání tó bá pàdé ẹ gbogbo nǹkan tó gbé dání tó bá délé tó bá tú gold ẹ ti lọ òkúta ló máa ṣẹ́kù kò ṣẹlẹ̀ rí tí rí rí ẹ sọ fún mi I never hear about am before pé ẹrù gidi gold tó gbé dání wàá fọ́ ni pé yé ọjà tí mo gbé wèkó tí ráwọn tó ṣẹlẹ̀ sí rí ó ṣẹlẹ̀ confirmed nígbà táwa yìí kéré irú àwọn àrà tó bá fojú gan níbi tó kó nǹkan sí ó máa pòórá ẹ̀dẹ̀ ní ká mọ́ wọn lọ́wọ́ ó máa délé bá ní wọ́n máa délé gbókùtà dání ni ó ń ṣẹlẹ̀ gangan àsọmọgbòrò mò ń sọ nǹkan fún yín so irú wọn ò ń fi ẹni máa bára ṣe wàá dúró dédé wàá ní ọ̀wọ̀ correct lára ó bá ń sá sẹ́lòmíì tó ń ràn wọ́n tó ń sá síbi tó ń ràn wọ́n kò ní lè ràn wọ́ because kò sẹ́ni tí àrà ò ní lè lo máa yẹ̀wùn yẹn fún. It's not ordinary. If we want to be faulting our victims, it's because some of us have not fallen that spiritual kini tó bá dábò wọn kò sí ni wàá wọlé gbé nǹkan tó bá sọ. Irú wọn náà máa ń tọ̀ nǹkan láwùjọ báyìí láwọn fẹ́ má dẹ̀ gbà jáde because ó lè daylight òun làrá jáyè. Stop saying they are blackmailing you. Oh, wọ́n tún mọ̀ blackmail. Yeah, lọ sórí Google fún ẹ hold on. I saw your update somewhere. You all call. Ó dà pé Suzy dà ọ̀dọ̀ Suzy. This is Ara. Òun rè ara àbára kọ́ ni orí TikTok ẹ̀ lọ ti gbé wá ṣẹ́ ti rí lẹ́yìn bẹ́yẹn ṣẹ́ ti rí. Ara ló kọ́ ó ní oríṣiríṣi. I am just quiet because I was told to stop. This blackmail is just too much. Now, that's what she wrote. I'm going to go on Google for you so it will not look as if I'm the one giving it my own terms. Hold on a second there. Anybody tó bá fẹ́ ṣoore ọ̀rá ṣe ṣoore òun náà lọ sọ ìkíyàn rọra ṣe oore àṣejù ọlọ́mọ ẹ̀kọ́ rẹ̀ let's ẹ bá ń kọ síbẹ̀ tẹ́ bá ní another version ó kàn sọ òyìnbó ni ó mọ̀ túmọ̀ blackmail. Now let's go into the Oxford Dictionary. Blackmail, the action treated as criminal offense or demanding payment or another benefit from someone in return for not revealing, compromising or damaging information about them. They were acquitted of charges of blackmail. Do you understand? And the similar words to them: extortion, demanding money with menace, exaction, and intimidation. Is that simple enough for you? Who intimidated you here, Ara? With what? Who tried to extract forcefully from who and for what purpose here? You are the perpetrator. Your victims are the one you extracted forcefully under duress from. You are the one that has been intimidating them just to get away with your crimes with them. So you don't get. Ìwọ ló jí nǹkan, ìwọ ló gba nǹkan wọn tà,
ìwọ tó lo yáwó ló san, ìwọ ló raṣọ gbèsè, ìwọ ló gbẹrù lórí èèyàn, ìwọ ló pariwo wọ́n ta, ìwọ ló fólé wọn, ìwọ ló gbá èso èṣì lọ́wọ́ rẹ̀ tó sọ pé o máa fún lówó ó jápa. Ìwọ ló ń yáwó kiri tó dẹ̀ sanwó fáwọn tó lówó. Now, who is the victim here? Who is the perpetrator? Ẹ bá ń bí. Nítorí ohun tó kọ nìyẹn pé òun rí as nothing but blackmail. So what is blackmail there? It's been you that is always perpetrating all this evil practice against those people. They have always been your victim. I don't know, Boshen She and getting away with it. I just wish pé kí want to watch something drastic to you, like I keep saying, in the past. We would have not been here. Eye opener dragged you 5 years ago. Tó bá jẹ́ pé o ní rethink ni, o fẹ́ change àbí o lè change. Ó yẹ ká tún bá ẹ bímọ ní 2025. Àwọn kí lorúkọ wèrè jíswèrè gbogbo wọn drag yẹ, wọn wọ́ ẹ. Mi ò bá wọn fẹnu sí ari o, because we didn't even know what was happening. And that's how much man so far when you pay. If you want to run a blog, run a blog. Blogging is different from bullying, defaming people's characters, blackmailing them. If you are not known for defaming or blackmailing, when you put up an, when you put up an update or any topic about anyone or an allegation, people will believe you because they don't know you. You are not labeled as a defamator or a blackmailer. If you don't do it, then whatever you put out there, people will believe. So when I see that some of those gist where they talk at times we get to see the truth. That's why I didn't pay attention to what was happening then. However, that does not mean that you are innocent of all these allegations, because we have stand-dated evidence here against you. I have paid more than 6. Imagine you telling me some 2 weeks ago that I swear, Auntie Abike, mo ma sanwó yẹn fún yín, mo ẹ máa gbà, mo promise yín pé ẹ máa gbà, mo ma fún yín lówó yẹn. Now, owó tó promise mi yẹn tó sọ fún èmi pé mo máa gbà yẹn, owó yẹn dà ara. Oni Sunday lo ma kó wá pé ó búra fún wa pé ani mo ma sanwó yẹn Auntie Abike. Concern to perfect, but you know what, you're about to mess up a few times so they're more fun, they acknowledge it. Stop it so that they don't label you with that behavior. No, I will leave it now. Okay, you have made your promise, wait till Sunday, but Majade, whichever way, Majade. Oh, Majade, Shani. I told her already that. If what comes to what comes, that's what I told. I said, only Suru, so maybe they must come. Oh, my father, Kasura, do melody of any Shannon, needing coiny. Oh, my father, and you're going to Suru July, August, September, October, November, December, January, February, March. That is fucking 8 months. Enough to sort something out by now. If it's the hearing first, you should have sorted it within that 8 months. If it is the set, I mean, if we price here. 4,000. I called that tweet and I said, you got to my challenge. You know that you challenge the last 8 months in the Mimbe. Oh, depend you now. Story, you think good story now. Oh, my God, do come back yet. You got to my challenge, Kia, 8 months. She got all of how long more does she need to wait for it to come out? Don't worry, Sabike. Just so as you know. So you must try your best and make sure this thing is returned to her. Shebo, Sunday. That was last week Sunday that she promised. Last week Sunday. But when you got to promise last week Sunday, not even $1,000 has been paid. And you see, she made mention pe won ma gba jewelry won. That is it the same jewelry you said oti ha? Lo ni won ma gba jewelry won. That means pe o mo nínú ara ẹ. O ro nínú ara ẹ bóyá kó lọ gbà wá níbi tó ti fi dógò tó ti gbé fáwọn gold jeweler tó gbé fún. Àwọn tó gbé fún. Àwọn tó gbé fún ẹjọ́ mọ́ra yín mo ti dárúkọ yín kò ṣe ẹ lè yọ lẹ́nu èmi kó máa ro kì nínú yín. Àwọn tó gbé fún mi ìwà mọ̀ pé oye owó tó jẹ wọ́n tó ṣe fi dí o.
torí wọ́n ló jà wọn náà lólè àmọ́ àwọn tó gbé fún ó sọ pé ẹ máa gba abẹ́yìn oyan ẹ gbọ́ kó sọ pé wọ́n máa gba jewelry yẹn lẹ́yìn tó sọ pé ó ti há ẹgbọ́n sìn ẹgẹ́ ẹgbọ́ abẹ́ ẹgbọ́ bẹ́ẹ̀ bá gbọ́ ẹnu ọwọ́ sókè pé we heard her. Is that not a voice you just heard? She said wọ́n máa gba jewelry wọn nǹkan kan máa ṣẹlẹ̀ ní Sunday, which was last week Sunday. It's been a whole week now. What has happened? Nothing, except that she was bragging behind the doors, bragging, bluffing. Yo, bo ṣe wà yìí. Kan túbọ̀ máa drag òun lọ. Gbogbo bó ṣe ń sọ là ń gbọ́. Ògbóǹtagìrì olè ni ẹ́, ògẹ̀. Ògbóǹtagìrì olè. Tó bá sọ pé gbéwìrì ọ̀pálẹ̀ mọ́ Odogwu president àwọn borrow to sell it off. Ìwọ gangan ni Odogwu scammer, Odogwu 419. President General among the scammers. President General among 419ers. Arasho President General among the thief Faramide. President General among the scammer. Káwọ́ sókè fún Presido. Odogwu 419. Odogwu scammer. President General among the scammer near Odogwu gidi. Èmi gan rí ẹ mo gbèdì fún ẹ. Mi ti ń rí èèyàn mi fẹ́ gbèdì fún lè pe olóṣì ó máa ní senior. Àmọ́ ìwọ Presido gidi ni ẹ. Ó lè ọ̀gbágbá gidi mo ń bọ̀ jẹ́ kọ́kọ́ lọ wá ibo mo ti ẹ gbórin ẹ sí gan. Ẹ láti máa bá mi kọrin fún President General among the scammers. President General among thief Presido. President General among the 419 Aramide. President General among the scammers Presido. Mo gbé ìdí fún ẹ. Káwọ́ sókè fún Presido ni. Ó rí pé mo jí ní àná mi ò mọ orin tí mo máa fi jíwèé ẹ pé Odogwu 419. Ògbóná burúkú. Presido. Ó yẹ kán fi ẹ́ jẹ ni. Yèyé ìyá àdínì ọ̀pálẹ̀mọ́ yakota ìbá ẹ kò ń ṣèyàn kan. Story ẹkún bíbá etí mi ti di like you're not a victim here. O gangan o réyàn tó ń bẹ sí ṣẹ́rí gbogbo ẹ̀yin aláǹtí tó ń bá sọ̀rọ̀ àǹtí onídékìá ní New York ẹ ti mọra yín àǹtí dékìá ẹ̀yin aláǹtí ẹ̀ mi ò fẹ́ dárúkọ yín nítorí ẹ̀ṣẹ̀ mi ó ti yé yín àǹtí tẹ ní dékìá ní New York tẹjọ́ ń lọ sí ṣọ́ọ̀ṣì kan náà pẹ̀lú ara ẹ ń bá sọ tòótọ́ ọ̀rọ̀ ọmọ adójútì ní ara olè ní ara ọ̀pálẹ̀mọ́ lára ọ̀panilẹ́kún jayé lára apanilẹ́kún jayé tó ń pa àwọn obìnrin ẹgbẹ́ ẹlẹ́kún jayé tó bá jẹ́ pé nǹkan ẹ̀mejì ni ṣé wọn pa yá sọ pé ẹ foríjì gbogbo àwọn olórí burúkú wèrè tán láwọn fẹ́ defend ẹ kí ni ká sọ sí rẹ́kọ̀dù ẹ̀ láti lẹ̀. We have more than 15 victims. Wọ́n sì wo títí ọ̀rẹ́ ẹ̀kọ́ ẹjẹ́ ń wò ó tí ẹ̀dá mi ń bọ̀. Everybody cannot be wrong. You can't tell me everybody low wrong. No. Ikokare. Hello. Ikokare. Around these friends. Ikokare. Where are around these friends? Ohun kare. Ẹ̀yin ọ̀rẹ́ ò lè dá. Ẹ̀yin ọ̀rẹ́ ò lè dá. Ẹ̀yin rè ẹjọ́jú. Ibo lójú yín wà. Ẹ̀yin ọ̀rẹ́ tó bá ti bùwà bàjẹ́ tó bá ti lọ jalè. Ibo lójú yín wà. Ẹ gbójú jáde. I mean our friends. Ẹ̀yin ọ̀rẹ́ ò lè dá. Wọ́n pè yín Arámidé láti àǹtí ẹni láti gbowó wọn. Bẹ́ẹ̀ ni ẹ dáwó fún wa kówó wa fún wa padà. You guys are too quiet for my liking. You guys are too quiet for my
all our friends tó bá ti ń ṣe gbogbo ìbàjẹ́ tẹ máa hẹlẹ̀ ara ṣọ́. Ó ti jà wọ́n náà lólè, ó ti jà gbogbo wọn lólè round, ó ti jà wọ́n lólè ni, ó ti jà wọ́n lólè, ó ti jà wọ́n lólè ni Tẹ́jú, ó ti jà wọ́n ní olè burúkú, ayé ẹ̀ ti ta, àǹtòótọ́ ni ẹ̀yin ọ̀rẹ́ olè dà, all of you defending her is because you are not a victim yet. Àǹtí tó máa ń tọ́jọ́ lọ sí same church, àǹtí tó ní daycare ní New York, ṣé ojú òtì yín àbúrò yín wọ́n láàbúrò yín lẹ máa ń pè káàkiri pé ẹni tí bá blog ẹ máa sú ẹ, ṣé ẹ̀yin náà ẹ rí pé ó dójú tì yín? Ṣìnà Rambo làbúrò yín, Anini làbúrò yín, Oyènúsì gidi ni, gbé gbogbo ẹ̀ lára, ara dójú tì ni. No be today she starts. Ara kò ń ṣe ni ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ń lu àfọ̀ṣẹ, gbogbo ohun tó mọ̀ ló ń lò ló fi ń jalè tẹ́ bá fẹ́ gbọ́. Eléyìí ò ń ṣe ojú lásán. Amọ̀rú wọn dáadáa, tó bá fẹ́ gbẹrù lórí èèyàn, wọ́n ń gbẹrù yàn. Tó bá ti pakuru mọ́ yín ṣe bí ọ̀rẹ́ yín tó ṣe bí alábùúrò, àǹtí mi èèyàn yìí, èèyàn kinní kan. Ó ti yé yín, wọ́n fẹ́ ń ta yín ni. Ṣé ẹ rí bá sọ̀rọ̀ báyìí pé obìnrin ẹgbẹ́ ẹ̀ ló ń pa lẹ́kún? Ló gbẹrù lórí ẹ̀ báyìí, àwọn tó ń náìsì sí ẹ, àwọn tó ń daṣọ àṣírí bò ẹ, àwọn tó ń fún ẹ nǹkan, gbogbo ohun tó bá fẹ́ lọ́wọ́ wọn làwọn àǹtí yẹn máa ń yọ̀ǹda fún ẹ pé you want the sock take it, ó dá mi ò máa gbé lọ. Bóyá náà wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ti sọ pé béèyàn ya Àràmídé ní nǹkan yàtọ̀ sí góòlù kó jẹ́ àwọn bíi bàtà báàgì, pé ó bẹ́tà kéèyàn fọkàn èèyàn sí pé máa gbé lọ, pé because àti gbà padà fún ẹ, àbí tó bá lòógbó tó lo títí designer yẹn ta tán tó ṣá bálábálá, wọ́n ní ò ní fẹ́ wọ̀ mọ́, wọ́n ní kò ní wùnyìn mọ́, bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀ nílé wọ́ mọ́ ni, ó máa fi ṣẹ́ kọ̀ọ̀kan yẹn ní ayọ̀ lọ́ọ̀sì kúrò ń bẹ̀, àárí mẹ́rọ̀fọ̀ tí wọ́n bá yọ lọ́ọ̀sì kúrò ní luxury, àbàjẹ́ ẹ̀yin kò ní wùnyìn kẹ́ ẹ gbà padà mọ́. Ṣéyàn máa ń ṣe bẹ́ẹ̀? Ìwọ ló máa rí owó tó fẹ́ showcase big girl, tó fẹ́ showcase aṣọ, tó fẹ́ fọ́ọ̀mù nǹkan tó jẹ, tó fẹ́ live fake life. Ṣé wíwà tí ẹ̀ rí jájẹ? Ṣé wọ́n rán ẹ kó lọ gbalé 3,000 2,750? Ìwọ tí ṣe ò balance tó níwèé lóyìnbó tẹ́sẹ̀ ò dúró dáadáa tó dẹ̀ yóò lè jà, tó bá fún ẹ níwèé ṣé ò ní jí White House gangan fúnra rẹ̀ gbé lọ? Ó ìgbàwé ó já dúró olè tó yìí nínú ìlú láì tí gbàwé as an illegal. Tó bá wá gbàwé gangan kọ́, gbàgbé wèrè wá jí White House gbé o. Olè gidi ní tẹ́sẹ̀ ẹsẹ̀ ò tí dúró, ó ń já dúró olè yìí. Tẹ́sẹ̀ bá dúró gangan kọ́ ṣó fẹ́ jí Trump fúnra rẹ̀ gbé ni. Torí olè ní ẹ́, as an illegal immigrant, you are doing this much. Ó mọ̀ pé alágẹmọ tó ní ó ń yọ́lẹ̀ rìn, wọ́n ní kinní kan yọpá, abẹ́rẹ́ tẹ́ ọ̀pọ̀lọ́ kan ló ń jọ rẹ̀ mọ́lẹ̀ pápápápápá bí títí ẹ̀. Olè ní olè ń jẹ́, má play victim. Ihun tí ọ̀rẹ́ Larity, mo pe Larity lánàá, we were on the phone for like an hour. I called her a few days ago as well. We talk. Nígbà táwọn olórí burúkú àmúbọ̀jì sì tán lọ gbé nǹkan kan tó tàgé pé Larity sọ, ẹ mọ̀ pé àwọn yẹn ti wọn àwọn ẹrú mi, àwọn tí mo ti lògo wọn, àwọn olórí burúkú tán lè jẹ́ èèyàn láyé nìyẹn, kò sí èyí tó kàn mí pẹ̀lú àwọn yẹn. Mi ò ready láti bá àwọn ẹ̀sà wèrè fracalize ẹ̀. I will deal with this very one professionally. I will deliver them when I'm done at my leisure. Màá wá jókòó ti ẹ̀sà wèrè, ẹ̀sà nuisance, ẹ̀sà bastard, ògbónàyà. Màá ṣẹ̀ṣẹ̀ wá bá ó ṣá málámálá. Màá wá bá fàbí wèrè, ìyẹn ẹ̀sà nuisance. Ẹ mọ̀ pé yẹn ti ọmọ bá wí mi ní, so ẹ̀sà wèrè is the least of problem ni right now. Regular ranta ni, regular baka ni, regular cryer ni, ìyá wèrè yẹn. Èmi ò jí sọ̀rọ̀ yẹ, mi ìrẹ́ kí n sọ ẹgbẹ́ ẹnu, ó sì wà ní òróró bí tí mo sókè ẹ̀ sínú petrol. So ẹ̀sà wèrè ò lè gbà ẹ́. I'm not giving her space to fracalize this very one. We have to be realistic with you. We'll go straight and direct on you on what you have done. I'm not going to allow anyone to fracalize it. When I'm done, a mini GCFR of fracas of Kasala. Yala yes, I will. Mama ba yin play bito tin busi ekun agbaye to so pe erun abi kese me. Mo ti na mo ti yan ba ti na yo pa to ti wa nu gota ba ni mo tun nu mo be won se ka ni so mo ko ma fo re sere nsin ma ya tu kuro nbe. O se ni ti o ti mo pe iro kunle oturo tu rota iro dugba alarabu alaye baje. Tí wọ́n máa ń háyà, ẹ bá ti rá àwọn kò ní ràn, àwọn náà máa ń lorú ẹ̀sà wèrè. Ó sọ pé ó gbéṣẹ́ wá fún but kò tí kàn.
sọ fún pé tó bá ń ṣe kéèsì ẹlẹ́ẹ̀mẹ́wàá ìwọ nìkan lèmi sì máa face until tó bá release gold torí o lè ní ẹ́ àwọn òun bó lè ṣe irú àwọn ń sì òun jalè òun náà jalè ó máa gbáyàn láti Turkey á ní wọ́n ra lé agbówólé lọ́wọ́ àwọn èèyàn ó tọrọ bárà bíbá kí ló dé tí wọn náà lè tọrọ bárà gbégbá bárà pé kọ́ fún ẹ lówó tí jẹ gbèsè góòlù ibo ló fẹ́ wọ̀ ta ló fẹ́ gbé ẹ wọlé béèyàn ò ṣọ́ra kó sórí ó ti ṣe fẹ́yàn kan náà tó sọ pé kó ra góòlù fún ẹ àǹtí náà tí wọ́n ní dé kí àti mi ò fẹ́ dárúkọ wọn ṣé wọ́n ti ra góòlù 15 àbí 1600 fún ẹ rí kálá tó gbà ìwọ náà ló sọ ló fi ń ṣó àǹtí ẹ ojú lásán kọ́ ló fi ń béèrè kọ́ lọ́wọ́ àwọn èèyàn wọ́n bá bí ẹkú kó wá béèrè kọ́ lọ́mì má gbégbé lè ya ẹ lọ́wọ́ ìwọ mo ṣe ọmọ wèrè ó lè wọ́n bá lọ wá kọjú síra àwọn ààyè mi já kùtùkùtù o wọ́n á pákéjì gẹ́gidi lórí yíyan lónígbọ̀fọ́ ọ̀rọ̀ wọ́n á gbé ilé ẹ lọ́wọ́ máa sìn tó máa fi kú ni àwọn tó lè máa fi àfọ̀ṣẹ gba nǹkan lọ́wọ́ wọn náà ni kó máa fèsì o má lọ wá sọ́dọ̀ àwọn ààyè rárá èmi ò wá òkè àbí wèrè wo ló ń pè mí lẹ́ẹ̀mẹ́wò rò bóyá àfọ̀ṣẹ máa mú mi lójú oorun àti àbíkẹ́ dá padà ó lè ní ẹ́ ó lè gidi ó ti ń ṣí ọjọ́ ti pẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ Tọ́pẹ́ bó ṣe lọ gba yá owó lọ́wọ́ Tọ́pẹ́ ó tún lọ́rẹ́ kan Yéwándé góòdì tó fi ṣe first anniversary ó gbà lọ́wọ́ Yéwándé ní ara if you are the victim debunk everything I'm saying Yéwándé ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ lọ sí AGSS àbí AGGS lẹ́jọ́ lọ ó gba góòdì tó kọ́kọ́ fi ṣe first anniversary ọ̀fara àmì ìkìtì ẹni wèrè ẹgbẹ́lẹ̀ tó ń ṣe first anniversary jọ ṣé wèrè ẹ ṣe mọ́mí jíò ní ẹni àbí dadi jíò kí ló ń celebrate kí ló wà ti celebration nínú ara show event and party tó fi ń gbáyàn ṣé èèyàn máa ń celebrate ó lè ní èèyàn máa ń celebrate achievement ó lè torí it's like ó wá mọ̀ọ́mọ̀ stage àwọn kinní yẹn first year of ara show event and party àwọn tó tún máa tẹ́rí sí àwọn lọ party ara ẹ̀yin wèrè tó ń gbé sórí blọ́ọ̀gì ẹjọ́ torí Ọlọ́run ẹ má take offense ṣé wọ́n máa ń fún yín lówó tára bá gbé yín sórí blọ́ọ̀gì ni ẹ̀yin ló fi attract àwọn tó fẹ́ scam tẹ́ bá fẹ́ gbọ́ òun ni some of you ṣe fall victim today ṣé wọ́n ń pín owó lórí blọ́ọ̀gì ó lè ní ó lè ń gbé yín sórí blọ́ọ̀gì inú yín ń dùn ó lè ń blọ́ọ̀gì party yín inú yín ń dùn. President General among the scammer Presido Aramide Presido President General amongst 419 President General among the thief Aramideni President General among the scammer Presido káwọ́ sókè fún Presido èmi gan gbébẹ̀rí fún ẹ àti mọ̀rú yín ẹ̀ stage event so that àwọn èèyàn gidi á wá ṣàtàṣe wọn ara mo máa wá pàtí ẹ o irọ́ ni ó tún ti fojú track àwọn tó máa múnú ó ti yé ẹ ó ti fojú àwọn tó bá tún wá sí event yẹn torí kí ni wèrè ẹ kí ni ìyá aláṣọ ẹ ń tà tó yẹ gbà sẹ́wọ́ kí ló dé tí wèrè ẹ ṣọ́ba ní ẹni àbíjòyè tó fi ń ṣe 1 year anniversary of ara scamming events and parties kí ló ń celebrate tẹ́ pé ó ṣe first year ó lọ gba gold 5 years ago gold Yéwándé tó yá ẹ ṣó dá padà di ọ̀la òun mo dárúkọ ọmọ yẹn Wándé ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ lọ sí AGGS ṣó fún ní gold yẹn padà ó pariwo kò rí gold yẹn gbà Dúpẹ́ ọmọ tó kú yẹn Bàrúwá tó kú lẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta kọ́ ló ń fọ̀rùn kẹ ọ̀rẹ́ ẹ̀ gold yẹn ó wà lọ́wọ́ ẹ̀ tọ́mọ yẹn fi kú mo sọ fún ẹ lẹ́yìn àbí mi ò sọ fún ẹ pé Àràmídé ìjọ tó jí gold àtẹniọlá mo ní ọ̀rẹ́ ẹ̀ tó kú Dúpẹ́ tó kú lẹ́kọ̀ọ́ kọ́ ló ń fọ̀rùn kẹ mo ní gold ẹ̀ jewelry ẹ̀ wà ní ọwọ́ ẹ̀ di ọ̀la èmi Àbíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀ ni confirmed ni irú yín béèyàn bá kú ẹ máa deny ni ó ti gbà padà tó dẹ̀ tí mo pòkú ọ̀run easy láti parọ́ mọ́ àmọ́ mọ̀ kí mo sọ kọ́kọ́ fún Àràmídé mo ní tó bá jòun gbé mo ní má jòun gbé gbogbo ohun tó gbà lọ́wọ́ òkú ọ̀run pátá lòkú ọ̀run máa fáṣọ ẹ̀yà gbà lọ́wọ́ ẹ̀ padà lójú ayé ẹ̀ wá sórí èpè àti ègún tó ń gélẹ̀ fáwọn ọmọ ẹ̀ ó tí mọ̀ tó bá mọ̀ wá stop láti máa scam because àwọn èèyàn ṣiṣẹ́ owó wọn náà ni ìjẹta tó ń blog ọmọ ẹ̀ me personally I don't want to be a part of anything that has to do with your daughter. I saw people blogging out there. She's not an underage, mind you. Because it was you who libeled your daughter in public. Let me play it again for you. You told me Temi has the gold. So you see, if they are dragging her, you were the one that intentionally put your daughter
You threw her under the bus for dragging. You subjected her to bullying. Whatever it is they are doing to her right now is because you stole with her name. You used Temi's name to steal. You mentioned it here. I'm going to replay everything for you. I don't want to be a party to it because I feel for the poor lady. That's why I did not go there to comment or do anything. I wish I could, like others, like you, the mom, is the one who mentioned your daughter as the one you gave the gold to. Oh, see, big deal. Ìwọ ló dárúkọ. Ohun ẹni mo máa play bó ṣe dárúkọ ọmọ ẹ̀. Ibo ló há sí. Ara gbéwìrì ara scam. Ibo ni gold yẹn há sí. Ọwọ́ Temi, ìwọ ló sọ bẹ́ẹ̀. I'm going to replay it for you. Just hold on. So sori pé ọmọ ẹ̀ ò dẹ̀ kí n ṣe underage. Kò sí nǹkan kan tó lè ṣe sí. When he gets to court, wọ́n bá rí àwọn tó ń drag ẹ̀. Wọ́n sọ fún, wọ́n play ohun màmá ẹ̀ pé because her mom alleged her of stealing the gold of this very woman Tanwai. Ọwọ́ Temi ló sọ pé wá sí. Ìwọ nìyá òfò, ìwọ nìyá rádaràda. Gbogbo èèyàn ló mọ ọmọ wọn náà dá ṣọ́ọ̀bù wọn. Káwọn olórí burúkú gbọ́mọgbọ́mọ ayé tó wà lórí social media má gbé lọ. Ìwọ mú títí ojú bọ́ta lábẹ́ ẹ̀ ni ó sọ sáàrin ọjà. Kọ́ bẹ́ẹ̀ gbé lọ torí ìyá burúkú ni ẹ́. Ó lé ẹ ò ní gauge, ò ní ròrí, ò ní làákàyè. Ihun tó máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí kò jẹ́ kó mọ̀. Ibi tó máa láǹdì sí kò jẹ́ kó ronú kọlẹ̀ pé ihun tí mò ń jẹ ṣé mi ò ní yàgbé ọ̀rìn ẹ̀ létà. Ẹnu ara ẹ̀ ló fi sọ fún èmi Àbíkẹ́ gangan pé ọwọ́ Temi ni gold há sí. Ọwọ́ Temi máa bẹ́ẹ̀ tún play láti bẹ̀rẹ̀. So mi ò blame wọn gbà tó ń gbé ọmọ ẹ̀. Ẹnu ara ẹ̀ ló fi sọ ihun tó fẹ́. So all then okay. She's like a mother to me. She's my everything. I used to run 2 hours. That just that sorrow. Even after I get that, see one key, just here with a soft for party. Ever will rest for me this Sunday. Emma go. Killing he, if it's over, anyhow. I will. Kí ló ṣẹlẹ̀ sí gold yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gold yẹn ọwọ́ àwọn Temi ló ti Gold yẹn lọ́wọ́ àwọn Temi. Gold ńlá yẹn, big set yẹn. Earring yẹn náà wà. No, earring yẹn ò tán yẹn ti sọnù sí. Ẹ̀gbọ́n àbẹ́ ẹ̀gbọ́n kọ́ wà àwọn Temi ló ti há. Ẹnu ìyá ẹ̀ Temi. If you can hear me, my love, it was your mom who alleged you of stealing, hiding, whatever a hard terms means, that it was you who took Auntie Annie's gold. That Auntie Annie's gold is with you, Temi. That was what your mom just confirmed here. You can hear me and your mom's voice. We were having a conversation here. So whatever it is they are doing to you, my love, it was your mom who intentionally subjected you to whatever it is. Either it's bullying, allegation, dragging. It was your mother, Aramide. You can hear what she just said against you here. The gold we were looking for was said to have been with you from the one. This is what your mother said to me, and to virtually everybody that has been calling her to ask for the whereabouts of the gold she borrowed. She said the jewelry set is with you, Temi. So do you blame whoever dragging you? Do you blame anybody blogging you? You cannot blame them. You're not an underage. You need to sue your mom to court if that is untrue. It is your mother that you should drag to court. That, Mom, why did you subject me to this? It was your mother who called you a thief indirectly. Or what Temi loti ha? You know the meaning of her? Disappeared. Your mother said the gold disappeared in Temi's hand. So, if we have a few of Temi's friends here, cut my live chat to her and play what her mother said to me. That is what your mom said to me. Or what Temi. So, you see, me personally, ara lomi, tori mo mọ̀ pé olè gidi ni Aramide. Ó kàn wá quick route that he escaped with this very one. So, I guess when she discovered pé Abike is not going to take it easy with her. Ó ti mọ̀ pé mo máa drag òun lórí ọ̀rọ̀ yìí. Ó rí pé mo sọ fúnlẹ̀ pé màá drag ẹ gidi pé bí mo ṣe nífẹ̀ẹ́ tó mo ṣe máa drag ẹ bàjẹ́. Òun ló ṣe mọ̀ ó dẹ̀ mọ̀ pé mo máa like àwọn ọmọ. Abike lè má fẹ́ blog àwọn ọmọ.
ó wá ní ọwọ́ Tẹ́mi ló ti há. Ẹ gbọ́ tí mo tún bí lẹ́lẹ́kejì ẹ tún gbọ́ ó tún ní ọwọ́ Tẹ́mi ni. Tí wọ́n kí ṣọ́ọ̀ṣì mo dẹ̀ sọ fún ọpá sí ẹ má wọ̀rẹ́ fún mi ní Sunday. Kíní yìí ibi tó bá pé anyhow. Kí ló ṣẹlẹ̀ sí gold yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gold yẹn ọwọ́ àwọn Tẹ́mi ló ti há. Ṣé gbọ́? Ẹ gbọ́? Gold yẹn lọ́wọ́ àwọn Tẹ́mi. Gold line big set yẹn. Earring yẹn náà há. No, earring yìí ò tán nìyẹn tí ẹ sọnù sí. Ṣẹ́rí mo ṣe fẹ́ gbàdúrà ni. Yẹ ṣe pè mí. Gold yẹn ọwọ́ àwọn Tẹ́mi ló ti há. Ẹ̀mẹ́ta ló sọ ló ti há. So in case you are one of those stupid ones attacking the bloggers calling her daughter out, it's because you are stupid. Her daughter is not an underage. A mother came out publicly to say the said missing gold is with my daughter and her daughter is an adult. The gold owner or whoever have every right to call the daughter out to release the gold that her mom said is with her. Disappeared in her hands. Emi ò kò fẹ́ ṣe ni personally because it is not me. Because I know from the onset that Aramide is lying. There's no point me dragging the poor girl into it. And that is why I am avoiding anywhere the daughter is being dragged. That's what I hope now. They're doing the right thing because it was the mom who said the gold is missing in her daughter's hands. Or where lo ti ha? Iye lo sọ bẹ́ẹ̀ ẹ̀yin wèrè ẹ̀yin òpònú aláyé bàjẹ́ tẹ́ ń sọ̀rọ̀. Emi ò kò fẹ́ that because you all know it's not just something I enjoy doing because I know this girl, this pathological liar called Aramide. Mo mọ̀ pé ó ń fi orúkọ ọmọ yẹn parọ́ ni. Gold ò lè há lọ́wọ́ Tẹ́mi. Ìyálà ìyá ò lè tú owó jọ kó lọ fi ra dúró gold yẹn kó ló máa gbé sí ọwọ́ Tẹ́mi. And you guys know what? They've called Tẹ́mi and Tẹ́mi said her mom did not give her any gold. They have actually called Tẹ́mi. They've gone to Tẹ́mi. Tẹ́mi ní pé ìyá òun ò gbé gold kankan fún òun. Maybe you guys don't know. Because I know the next question on some of you's mind will be, but have you guys called her? Maybe she still has it. The girl said her mom did not even give her any phone. In fact, she has not been speaking to her mother. She said her mom didn't give her any gold to give anybody. Pé òun ò gba gold lọ́wọ́ ìyá òun. Because àwọn ọmọ àǹtí ẹni àtàwọn Tẹ́mi bóyá díẹ̀díẹ̀ náà máa fi jura wọn lọ. Àwọn ọmọ yẹn náà ready láti jà fún ìyá wọn. So ara gangan ni olè ńlá tó ti ń ṣe tipẹ́ tó wá ń play victim máa wo wèrè tó ń play victim. Wọ́n ló máa ń búyàn gan mo ní wọn blog ìyá ẹ̀ rí. Mo fi Ọlọ́run búra wọn ò tí bẹ̀ ṣe rí. Mo máa ráyè gan. Mo fẹ́ wo bẹ́nu ẹ ṣe mú tó. Mo fẹ́ wo bó ṣe lè búyàn tó. Mo fẹ́ wo bí tó lówó dé. Mo fẹ́ wo bí tó lè fa wàhálà dé. Mo fẹ́ wo bẹ́ẹ̀ mi ẹ ṣe yí pẹ̀lú jọ̀gbọ̀n. Ẹ̀mí ẹ yí pẹ̀lú lè ní bọ̀ kò yí pẹ̀lú jọ̀gbọ̀n. Wọn ò bá ẹ fa ìjọ̀gbọ̀n gidi rí kókun pátá ẹ já lórí live chat. Kẹ́mi ẹ gan jábọ́ síbẹ̀. Kò fẹ́ mo kàn tún suspend ọwọ́ ẹ pé you never reach. Wọ́n ló fẹ́ jà. Tó bá fẹ́ jà gangan confirm tẹ́ pé àti sọ̀rọ̀ gold tán sí. Ó wá sọ pé yá Àbíkẹ́ tán bá bí yẹrẹ ó yá ṣílẹ̀kùn fèmí. Ṣílẹ̀kùn fún èmi. Mo fi Ọlọ́run búra fún ẹ tí ICU bá gbà ẹ́ lálejò intensive care tó bá gbé ẹ wọbẹ̀ ní 48 hours lórí pé a fẹ́ blog ara wa pé correct ebu sọ pé mi àbí bastard mi ní sùn tí má ti rí wàhálà mi kì í sùn màá jẹun màá ti àwọn top up nicely màá dẹ̀ máa bọ́ta fún ẹ tí ICU bá gbà ẹ́ ní àlejò ara wọ́n sọ pé o máa ń bully call èmi Àbíkẹ́ ní bastard èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ mi ń kọ́kọ́ wá báyàwó tó bá sọ pé ó ya wèrè náà torí ẹ tú gan bó ti orí ẹ ti sọnù máa pa àwọn wẹ́dà tán ọmọọṣẹ́ ti ọpọlọ ẹ wọ́n á jo yálàyàlà sódì mo fi Ọlọ́run búra ṣọ́lọ́ sọ pé ọmọ wàhálà fẹ́ àwọn ló máa wá búyàn wọ́n bí ẹ kú wọ́n bí yàláyà ẹ kú gbogbo ẹnu tó níyẹn gbogbo nǹkan tó ṣẹ́kù lára ẹ la máa pín into shreds yes because you're a thief what manner of mother are you ọjà olè tán o mọ bó ṣe máa sọ you now libeled your daughter right before everyone with stealing with your own mouth òun lo sọ́nsì so I cannot blame any blogger that is I'm not gonna do it because that's not me but I'm not gonna fault anybody doing it because it was you
Who mentioned your daughter, an adult child? Your daughter is not a minor, she's not underage. So bloggers have every right to call Temi out to release the gold her mom said she stole, or that is with her, or that she's hiding. Whatever your ha means to you, whatever. Kinito oha so wenye. Ki Temi on her gold yen jadi. Yes, she must on her the gold because ole near. Aragbe Wiri, President General Odogu 419, only near. You are actually a thief. Your ways are not pure. You are a thief. What you're doing is stealing by trick. Yes, obtaining under false pretense. I've told you this before. There's no two ways to it. You are not borrowing. You are actually stealing from people. If you are borrowing, if you know the term borrow, if you understand the concept of borrowing, you will know there's also a return as part of the concept of that borrowing. If someone wants to lend you something, you should know that that word means you return when you finish making use of it. So for you to have not completed your home part of the bargain, it means you stole from them indirectly or directly. You are a thief, Ara. Oh, checking it, oh, legidi, oh, bologo, oh, munye. I have never seen a mom done this to her daughter. She will just look for the story. Yes. Oh, now when you call left and right, your victims are everywhere. Tí wọ́n sọ pé ara ó ti ń ṣe ti pẹ́ tó ń fọmọ parọ́ jalè. Èmi ò gbọ́ bí tí yàn ti sọ pé ọwọ́ ọmọ òun ni gold wá sí story ti pọ̀ ju nǹkan tó wà lẹ̀ lọ. And I let you know that I'm gonna have you blocked. I prepared your mind that this is coming. I told you to your face I'll be coming online for you if you fail to produce this very gold. So don't see anything I'm doing here as something strange, because I prepared your mind before now that I will be exposing you. I let you know that I will be exposing your activities. Awareness needs to be created publicly about your practice. Yes, you are a thief. Ogboju ole, ogara olosha, owunye Aramide. Aloko lo nkigbe ni e. Sori nkan to ko fi boju ni pé o lè palẹ̀mọ́ free lójú àwọn èèyàn. This is not defamation. Wọ́n lámàlà ń wá fóònù. Wọ́n pe fóònù ọ̀rẹ́ ẹ̀ ọmọ tó ń tàmàlà yẹn. Wọ́n ní inú báàgì ẹ̀ àwọn tẹ́jọ́ wà ń bẹ̀ náà sọ. Embarrass ọmọ yẹn sọ̀rọ̀ alámàlà. But wọ́n ní inú báàgì ẹ̀ báyìí. Inú báàgì ẹ̀ ni fóònù àmàlà. Ló ti ń ríngì. Inú báàgì ẹ̀ lábẹ́ báàgì ẹ̀ ń sálẹ̀. Ìfọ̀n tó náà ṣá ibo ló wà. Wọ́n láburú ẹ̀dẹ́ ìyá ẹni mọ́tò. Wọ́n ní tìpákùkù lọ́n fi gba mọ́tò yẹn pé mọ́tò yẹn náà ò fẹ́ gbélé. Báwo lèèyàn ṣe ń yáyàn ní vehicle pé you claim not to be mobile and ọ̀rẹ́ ẹ̀ mi mọ ọ̀rẹ́ ó dẹ̀ okay àbúrò mi máa gbé mọ́tò wá fún just to ease you of stress. So when people do this to leverage you, how do you find it so comfortable to pay them back in evil, to run away with their valuables? How do you find it so easy? Ore no ṣe fún ẹ, afore sún ni ṣe ẹ̀dá ni ẹ. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ tí ń fore sún ni ṣe. Jẹ́ n sọ fún ẹ, ó lè bójú rere Ọlọ́run gan pàdé mọ́. Torí àwọn èèyàn tó ó lè jára àwọn àyànfẹ́ Ọlọ́run t'Ọlọ́run kẹ́ púpọ̀. Òun ni wọ́n ń gbà nǹkan ní wọn yẹn, ló ń deprive wọn, ló ń jí sá lọ yẹn. Kò sí bí wọ́n bá fẹjú ẹ̀ sọ lọ, kò sí k'Ọlọ́run má fìyà jẹ padà in return because ó lè ní ẹ Aramide. Ó kì í ṣe victim. Stop acting be victim. Mo prepare mind. Gbogbo nta ṣe mo ní mo máa fún ẹ jẹ́ ká gbọ́ bí by talking play next one. Kẹ́ sọ fún mi pé did I not prepare her mind that if she fails to produce the goal pé mo máa wọ. She's my everything. I sọ̀rọ̀ lánàá 2 hours starting that sọ̀rọ̀. Even after I get tí wọ́n kí ṣọ́sí mo dẹ̀ sọ fún ọgbà tí ẹ má wọ̀rẹ́ fún mi ní Sunday. Kíní yìí ibi tó bá pé anyhow. Kí ló ṣẹlẹ̀ sí gold yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gold yẹn ọwọ́ àwọn Tẹ́mi ló ti há. Olórí burúkú olòṣì ọmọ. Ẹni bó ṣe pé há yẹn gan bígbà egungun ẹja ti mú eyín òkè ẹ̀. Èmi ò gbọ́ bí tíyàn ti pé olóṣì àfi bígbà tíyàn ka Abidi Olóye ọwọ́ àwọn Tẹ́mi ló ti há. Ó há.
mi rí ohun òkè ó dà pé double h àti h púpọ̀ ló fi sọ ló ti ha ọmọ olè ó ti practice àwọn kinní alábídí oníkinní alábẹ burúkú ó sọ pẹ̀lú gboyà ni ọwọ́ àwọn tẹ́mì ló ti ha ẹgbẹ́ àtúntún bí ha yẹn wẹ́rẹ́ gidi lọ́mọ yóò lè gidi ní olóṣì ha ló pè bígbà tó fẹ́ fọ̀ bẹ́ẹ̀ nǹkan ló ti ha kò sí wọ́n ti mọ̀ pé gbójú olè ní ẹ́ olóṣì ọwọ́ àwọn tẹ́mì wèrè ẹ̀ wo ló ti yá ọmọ òṣì olè ẹ̀jẹ̀ ẹgbọ́ sílébù tó fi pè é. ẹjọ́ ta ló lè bá mi pé ha yẹn ẹ kọlu ha tó lò ó pé ó jẹ́ kó yẹ pé eléyìí ti ha ó ti ha ó lè kéèyàn máa parọ́ mọ́mú èèyàn ẹ rí pé ẹ̀mẹ́ta ó ní ló ti ọwọ́ àwọn tẹ́mì ló ti. ìyẹn gangan náà kí ló ṣẹlẹ̀ sí kí ni nǹkan tó ṣẹlẹ̀. góòdù yẹn ọwọ́ àwọn tẹ́mì ló ti há lórí parọ́ fún yín síta. góòdù yẹn ló lọ́wọ́ ṣí àwọn ọmọ tèmi ló ti há. big set yẹn earring yẹn náà wà. lọ́nà earring yẹn ò tán ní etí ẹ̀ sọnù sí i àìsíwọ́n ti kúrò lórí bẹ́ẹ̀ ṣẹ́rí mo ṣe fẹ́ gbàdúrà. ọlọ́run ò ní dọ́gbù àgbákò ní wọlé tọ̀ wá wá o góòlù wá earring náà ń kọ́ hòtẹ́ẹ̀lì nìyẹn sọnù sí rí pa batẹnijẹ́ lélẹ́yìn nínú ilé kan ló ti já dúró lè. ẹja gbọ́. earring ti sọnù báyìí big set yẹn náà ó ti há sọ́wọ́ àwọn ọmọ. ṣẹ́rí set yẹn we are on it ṣọ́sí and I told her to give it till Sunday ṣọ́sí I was going to call her again this morning ó ti sọ fún àṣẹ nìkan ní sùúrù. èmi sùúrù tán nìyẹn èmi personally èmi ò lè ní pẹ̀lú yàn pẹ̀lú gold mi tó máa gold bí $10,000 àgò kan kọ̀ mọ́ta àná wọn ìbí ẹni téèyàn bá yá nǹkan wà á treat nǹkan yẹn bí ẹ̀mí ẹ̀ pé o mọ̀ pé mi kọ́ ni mo ní kíní kò gbọ́dọ̀ sọnù kò gbọ́dọ̀ kan nǹkan tí ò ṣe dá kíyàn kò bá ti lọ yá nǹkan kò bá jẹ́ tẹ̀gbọ́n ẹ̀ kó jọ́ mọ̀ yá ẹ̀ kó jẹ́ ti o mọ̀ pé kíní yóò na valuable kò gbọ́dọ̀ kan kò dẹ̀ gbọ́dọ̀ sọnù. àwọn tó bá ti lo nǹkan ní nǹkan bẹ́ẹ̀ yẹn rọra bọ́njọ́ kejìjọ́ kẹta kó sí envelope you treat with care dá padà fẹ́ni tó ní ara I no go fit take this kind story me earring yẹn àti sẹ́ẹ̀tì yẹn ó láti jáde ara na my own be that ó láti tí ò bá jáde I go blow am and I no wan do this kind of thing to you because I like you mi ò like ọmọ pa. kí ni mo sọ fún yẹn wọ́n ní to be forearmed is to be forewarned. Is that how it's said? To be forearmed is to be forewarned. Is that how that goes? Awífúnni kó tó dání wọ́n ní àgbà ìjàkadì ni àbí bẹ́ẹ̀ kọ́. Òun lẹ gbọ́ tí mò ń sọ fún yín pé tí ò bá gbé góòlù yẹn jáde níbi tó há sí. To be forewarned is to be forearmed, whichever how like I prepared a mind. To be forewarned is to be harmed or whatever. I prepared a mind that Ara, if you fail to produce this gold, I will drag you online. So what we are doing today is not what you see. This girl, she is an organized criminal. Mo kàn bá pè yàn ní organized criminal. Tí mò ń tẹnu mọ́ fún yín pé organized criminal ni. Ma tap wọ́n tún ti gbé kíní jáde ọmọ wèrè olè ó tún ti gbé kíní wá sórí TikTok. We are having puzzle there. Okay, so tap on TikTok. Ma tap wọ́n ti fẹ́ já yín kúrò lórí TikTok. Má gbà fún o, má gbà fólé o, olóṣì ó ti há oníhàkúhà ọmọ olè rè o. Ó mọ̀ pa à ń bọ̀ fóun ó wà fully aware. Okay, I honestly don't know how this puzzle thing works. Okay, we're gonna keep doing the puzzle on TikTok. Keep tap. Onígòlù wa ọmọ olè rè o. I don't even know what. Okay, I'm trying to do this. Babe, Mimbo,
Látàbẹ́ǹbò. Òun náà ni mò ń try láti fix ẹ̀ ni. Okay. Okay. Interact, tap. Ẹ máa tap. Ẹ fẹ́ gbọ́ show máa ti ń lọlé. Àwọn olèṣìn tó máa ó ṣàfẹ́ já wa kúrò ń bí ni. Ẹ̀yin TikTok ẹ̀yin lẹ máa jẹ̀yẹ ìjú bẹ́ẹ̀ bá ti tap o. Ẹ tap. Ọmọ wèrè, ọmọ olè, àrágbèsè. Oh, ṣàfẹ́ ká ṣe show yìí. Thank you. My makeup is beautiful. You know, I usually do my makeup myself. It's not even coming out as its best today, but that's all right. It's Sunday, and I know it's ọdún. Ohun lẹ gbọ́ yẹn tí ó sọ pé ó ti há tí mo dẹ̀ prepare mind ẹ̀ pé ara, if this gold does not come out from wherever it is you are hiding or that you sold it, it's really gonna be messy between you and I will not say because I have supported you in the past. And when I say I support her, I need to be making clarity on the things I supported her for, which I have explained times and times over here, that it was because she was fighting with the father of her kids and picking on, or our friends were picking on her, whichever way she was going into very rough fight that involved her kids' dad. Not because I never supported her, because some people were trying to expose her on this kind of activity. So don't mix it. No. Anybody would tell you that Abike is a disciplinarian to the core. She does not take nonsense. She's a no-nonsense person. I will not watch her steal from people and say, I want to come and support her. If you have ever even seen my updates anywhere she stole, bring it back to me. I say it with my full chest. You cannot find it. Because I am never going to support stealing. Scamming people, doing 419. I will never support her possible. Emma Jacofi yegbe yimora. I want to be support here. Nipe omba baba omo eja. She's always having this court, you know, dispute online. Pẹ̀lú mo bó ṣe máa ṣe, and gbogbo yẹn náà ó ṣẹ̀ṣẹ̀ já sí mi lọ́wọ́ ni pé so ọmọ yìí ó ń seek for attention, and the only way she can penetrate most of us women to sensitize us is to say, oh, because when you see women online, when you see them en masse somewhere, the only way you can make them shed tears is to say something about your husband that dumped you, that emotionally dumped you, your husband that was maltreating you. Because you will find more than 78% of the ones online saying, oh, we are victims too. Hence, they will support her. They will say women supporting women. And it's a lie. It is our strategy for stealing for 419. Nobody is bullying anywhere. Nobody is giving any emotional blackmail anywhere. Now our own style be that. Otiyeyin, emotional staging to penetrate our victims. I don't suffer any, in fact, I will say that kwa ara gongon ni victim ni bitabade yo. Baba àwọn ọmọ yẹn gongon ni victim o. Òun la èyàn lè má jalè báyìí kéèyàn gbé ìyàwó lè sílé kó má gbé gbèsè wá báyàn káwọn èèyàn má porúkọ èèyàn kó má tag èèyàn ní olè. Kó má tag èèyàn lólè kí inú bàbá yẹn gongon ni victim. Òun ló ń ba ayé ọkùnrin yẹn jẹ́ Orlando yẹn. Tẹ́ bá wò nsin, because you just sit down and check this out. Eni wọ́n wá kan no lẹ́kùn. Ọ̀la wọ́n wọnú inbox bọ̀bọ́ yẹn lọ pé ọkọ olè, pay my money, olóbùkún ìyàwó ẹ̀ olè ní kinní kan. Ẹjọ́ torí Ọlọ́run ṣé tó bá sùn kò ní lọ bá ìyàwó yẹn pé eni ọ̀la ojoojúmọ́ ni bí ẹkún apọkọjẹ lórí ẹ̀ máa bá tiẹ̀ lọ ìwọ̀n ní bí tó bá mi lórúkọ jẹ́ dé. Béèyàn bá jẹ́ ọ̀rẹ́ ara náà, tẹ́ jẹ́ acquaintance, kẹ́ jẹ́ close friend, kẹ́ jẹ́ family friend, ara bá gbogbo àwọn tó mọ̀ lójú jẹ́ náà ní last. Nísìn kò sẹ́ni tó fẹ́ kàn pé mohun. Kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Ìgbà tá a sọ tó tí Sim Gold sọ pé ó jẹun lóòlówó. Ara àwọn Sim Gold tá a sọ pé àwọn enabler nìyẹn. Bó bá èèyàn ò lè jẹ́ lówó kó mọ̀ fún ara ẹ̀ pé ó ní scamming activities.
gbogbo ètò sọ yẹn kò kàn mí gbogbo tó gbé síta wà láìsí gold kò kàn mí mi ò ríro wà láìta láìsí mo bí láì sórí èmi Àbíkẹ́ jẹ́ nǹkan tó yẹ pé mi kì í fẹ́ wọ́ta kọ́ta mo mọ ibi tí mo lè tọ́ bọ̀ gan correct lára ẹ̀ because of relationship ẹ̀ pẹ̀lú ara I know and all of you know that something is not clear but I am not someone who likes to drag people. If you like, try to detach yourself from her. You knew she stole your money. How come you never wrote that thing out before now? When someone went away with a whole 13,000, I don't know, so 11,000, no so buy. Kí ló mú ẹ tó disassociate ara so ó lè tó gbé gold ẹ lọ. Now ohun tó kọ́kọ́ sọ ni pé ó fẹ́ gbé gold títí ẹ fún pé kó fi polówó lo so nbi báyìí. Oni bo ó sọ pé since tóun ti wo ru ẹ tó jẹ́ tanti ẹ ni pé kẹ́ tag òun. I'm still coming back to you. Ó ṣe mú bọ̀ lẹ́sẹsẹ ni. Pé ó sọ pé kó lo ti tóun yẹn gangan ni kó tag. So had it been Auntie Annie did not give her that gold, are you telling me that the same person you allege that she has done it to you before, you are still looking for ways to collect your money from her? Would you have given her another old set to wear for that party and for you to use the picture afterwards as your brand? Nobody should call me for now. I'm not going to pick any. I'm not entertaining any call. Are you telling me pé ó bá gbé gold yẹn lẹ̀ fún pẹ̀lú bóyá sọ pé iṣẹ́ ọpọlọ ló tà fún wa bẹ̀yẹn sí gbàgbé iṣẹ́ ọpọlọ ni. Pé mo jáde mo sọ̀rọ̀ ẹnu mi mo dẹ̀ wá lọ nílé. If you call me again, I will block you on all my phones. Stop calling me. I'm going to have you blocked off. Do you understand? Ṣé tó bá jẹ́ pé nǹkan tó sọ yẹn bẹ́ẹ̀ ni ó jẹ́ lówó, are you telling me pé ó bá tún gbé gold yẹn fún? Because ó ṣe jẹ́ pé later ńgbà tá pariwo lé ara the washer choose láti disassociate ara from her ó dẹ̀ sọ pé ó jẹ́ lówó. Béèyàn bá jẹ́ brand mi jù bẹ́ẹ̀ lọ tó bá ti gbé mi ní over 10,000 10,000 ai kò lè gbé mi 5,000 lọ kí n tó yà fún. Bẹ́ẹ̀ ni kò lè gbé mi 5,000 lọ kí n tó yà fún. Do you understand? Ìwọ ló fẹ́nu ara ẹ̀ sọ ìwọ̀n tó kọ́ ni pé ara did the same thing to me. How come you did not expose her before we exposed her? How come it was until we tagged her with you with your brand that you decided to see how she's owing me to? Oh, fẹ́ gba owó yín tẹ́lẹ̀. Owó ẹ ò mọ ẹ gbà. Ó ṣe jẹ́ pé ńgbà tá a sọ̀rọ̀ tá a fọlé ló wá bọ́ta pé ó jẹ́wọ́ náà lówó ni mò ń sọ. I have my reasons tí mo fi ṣíjú kò lára ẹ̀. I have my reasons. That very day that she showed last time, mi ò sùn. Because I mentioned, I also mentioned sell it off by image. And I was called that day by some of my people. They were on the phone till I said, okay. And they said Deola does not know anything about it. She's not a part of it. She does not know you. She does not know you, Ara. But then she talks to Sim Gold. I'm just gonna leave that there, like seriously. Komarari, ni wọ́n sọ. Okay, let's move on. But Sim Gold, ìgbà tó wá disclaim ara yín, ó ti pẹ́ jù. Seriously, ó ti pẹ́ jù. Ó ṣe jẹ́ pé ńgbà tá a gbé. Ọ̀rọ̀ gbóhun tó kọ yẹn mi ní parọ́ kò add up. Ìyẹn Sim Gold ni wọ́n mo bá wí. Seriously, kò add up. Me, I will say the way it is. Me, mama, even party leaking. There are a lot of missing dots láàrin yẹn. Do you understand? Nínú nǹkan tó sọ yìí. Ẹ kó ṣe díẹ̀ tí mo bọ́ta. Mo kàn máa jókòó báyìí máa wò rírí ayé pé ṣe báyé ṣe rí rèé. You said she's owing you too. Why did you not come out before now? Why did you not disclaim an ambassador that is bringing shame upon you, embarrassing you? It means you know. You're not hearing for the first time that Ara is scam. One is the first time to Magbo were fully aware of her activities. Yet you decided to tag yourself to the goal that you did not sell. I'm going to ask you again. Even if Ara told you that she had told that she told Auntie Annie even if Ara told you that she has mentioned to Auntie Annie
that you are aware that it was Auntie Annie's jewelry ni òun wọ̀ pé ọwọ́ Auntie Annie lòun ti já gold. For a brand to feel pé ó ti lọ so far, oh, the fẹ́ nǹkan tó máa dent, you know, record there. And for someone to were fully aware pé ó ń jalè ó gba gold lọ́wọ́ gold yẹn pòórá, how come you still didn't call Auntie Annie one-on-one yourself before you put that tag through? Ó dà pé mo mọ̀ pé ẹni yóò lé ni, ẹni yìí compulsive liar ni, pathological liar ni, òpùrọ́ tó rọ́tà ni, ó wá gbé ọ̀rọ̀ fún mi. Òpùrọ́ èèyàn máa sọ pé èèyàn ti gbọ́ ni. Ìwọ tara ọwọ́ tí ẹ bá fẹ́ mọ̀ wá lọ lẹ́yìn, wá lọ pe ẹni yẹn pé ẹjọ́ má ara wọ gold kan. Ó lóun sọ fún yín àǹtí pé mo mọ̀ pé ẹ̀yin lẹ́ni gold, mo kàn ní kí n béèrè ní mà ṣé ẹ̀yin lẹ́ni gold yẹn lóòótọ́, torí mo fẹ́ tag yín mọ́ òun ló ní kí n tag yín. There was nothing like that. Auntie Annie did not consent you. Auntie Annie, right now, most of them, Auntie Annie, you have to sit very well and think about, you know, the things they must so far manipulate situation. You need to, you know, keep on reshuffle words, you know, like you need to place it here and there, remove it from there, here, make sure everything is fitting well on the puzzle before you put it out. Because someone that can hold you against the words of your mouth, manipulate the situation just to have a win-win game anytime she steals from you. Smart. Tó bá jẹ́ pé bó ṣe gba góòlù yẹn lóòótọ́, tó dẹ̀ lọ gbé sọ́dọ̀ títí ẹ̀yẹn fọ́tò. Tó dẹ̀ mọ̀ pé ẹni yìí jẹ́wọ́ náà lówó pé kò kọjá lówó ó gbé gold yẹn sá lọ ló sọ pé she did the same thing. Ó dà pé bá ṣe ń gbọ́n sìn. Mo sọ fún yín pé ihun tá à ń ṣe kíní tí mo ṣe ń sensitize the general public ni pé a fẹ́ kí ara ní more victims. It will be so, I don't know, it will be so silly of any other person to fall into our scam, into our trap again. With the kind of publicity we are giving this very one, I find it very hard that anybody will fall a victim again. But you see, our friend says she has a way of going back in, reclining her seat, re-strategizing on how to hit again. Àwọn ọ̀rẹ́ sọ pé born scammer ni, pé no doubt ara is a born scam. Wọ́n láti ilé tó ti wà Nàìjíríà ló ti ń ṣe. Àti ilé tó ti wà ní Nàìjíríà gbogbo àwọn ọmọ tó jọ lọ ṣe GGS. Ó gbá wọn, ó gbowó lọ́wọ́ Tọ́pẹ́, kí lorúkọ Tọ́pẹ́ yẹn tó gbé ọ̀rọ̀ tó pè sọ́dọ̀ àwọn Tọ́pẹ́ kí lọmọ yẹn jẹ́ ọ̀rẹ́ Tọ́pẹ́ yẹn. £500 náà ni ó gbà lọ́wọ́ yẹn. Ìyẹn ló gba $500 pé kóun yá òun lówó. Ìyẹn nígbà tóun dẹ̀ sí ara lówó tí this is many years back. Tí ara ò sanwó. Ìyẹn nígbà tó sí òun tó sọ dìjà tó ṣe gbogbo ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fóun story, I am depressed, is he abusing me, is kíní kan mi. Òun bá filẹ̀ pé nígbà tó òun ò rí irú ẹ̀rí ayé ẹ̀ ládùúró owó yìí. Now nígbà tó ọmọ yẹn lòun ò rí owó gbà yẹn ló wá gbé aṣọ ẹni tó jẹ gbèsè ṣó yẹ kó máa ó wá ń polówó ọjà. Ṣèbí tẹni tó jẹ lówó tó bá ti rí ẹ tó ń polówó ọjà next ó ṣàmọ̀ pé wàá make owó nínú ẹ̀. Ìyẹn wá sọ fún pé okay, since tó ti ń polówó ọjà tó ń ta ọjà, ṣé mo lè fi owó mi tó wà lọ́wọ́ ẹ̀ ara jẹ́ kí n fi mú lára àwọn lésì tó ń ta. Ẹ gbọ́ mi dáadáa. Ara wọn ní kíníkan ọmọ ẹ lóun ná méjì sí. Okay, ṣé wàá ta méjì fún mi ní $650 nínú àwọn lésì? Yes, I will sell them to you. Next thing, Tope was gullible enough. She trusted her though. I'm sure nobody will want to try such. Ìyẹn wá send another $150 pounds àbí dollars again is Yara, so that a lè fi bákan gba owó ẹ̀ ṣá kówó ẹ̀ má hà sọ́wọ́ olè. Mistake tọ́mọ yẹn ṣe ni pé ó lọ negotiate pẹ̀lú olè àti $150 o àti $500 o àti lace o títí di ọ̀la. Nothing was released till now as we speak over the years. Ara gold tó yá lọ́wọ́ Yewande ńkọ́ tó fi ṣe first anniversary, 5th anniversary ló ṣe yìí.
ó jí góòlù ní first anniversary ó ya lọ́wọ́ Yéwándé ó gbé gòdì ọmọ yẹn fún Diola orúkọ wọn ni mò ń dá I challenge you o góòdì tó tún gbà ní 50 year again ṣé ọdọọdún náà ni kó máa ṣẹ̀sìn ni ẹ wò bóyá fi ń ṣoògùn ni bó bá ṣe ń celebrate sí bẹ́ẹ̀ ni ara tí fún ló máa palẹ̀ mọ́ nǹkan lọ́wọ́ yín ẹ bá ti gbọ́ pé lóun fẹ́ ṣe celebration we are 6 years this year kí ló ń dùn nínú ẹ gan tó ń celebrate kí ló ń dùn nínú ọmọ olè ẹ tó sọ pé ní àrò ọ̀làrò kí ló fẹ́ ro lára ẹlẹ́wọ̀n ẹ̀ ó ṣe ọdún kan anniversary ó jí góòlù ẹni tó gbé fún Yéwándé kò rí góòlù di ọ̀la ó ṣọdún méjì àwọn kan ló tẹ́rí sírú àwọn Viviane àwọn kíná ti ń pè wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ tó máa ń yá góòlù ẹ Viviane yẹn ó dà pé yẹn náà ló máa wá kọlẹ̀kùn tó máa wá gba góòlù yẹn jọ́ kejì ó ṣe ọdún 5 anniversary ìyẹn ló wá fi bàjẹ́ olóbùkú kí ló ń celebrate nínú ayé ìgbésí ayé olè kí ló fẹ́ celebrate tó fẹ́ rún àwa yìí kí ló ń dùnnú ẹ̀ òun celebrate olè dé stolo dé amúrọ̀bìrì dé adigunjalè dé alọ́nilọ́wọ́gbà pẹ̀lágídí dé abọ́rọ́ sẹ́lítọ̀fù dé kí ló ń celebrate gan irú blọ́ọ̀gì wèrè wo lì wọ́n rànù tó jẹ́ pé blọ́ọ̀gì bí kó máa jalè kó máa fi blọ́ọ̀gì yẹn kó máa fi téèmù àwọn tó fẹ́ jalè yàlólè kó máa fi ó ti yẹ kó ṣáà máa fi ṣọ́ wọn bẹ́ẹ̀ tó máa fi yà wọ́n lólè because o ti gbé yẹn náà lọ kí ló celebrate ṣé òsínwìn ara ẹni àbí rọ́ ni àbólè ni kí ló tó celebrate nínú ìgbésí ayé ẹ̀ kéèyàn máa jalè kó dẹ̀ máa declare ọjọ́ celebration ṣé o lè ń ṣe anniversary ni 1 year of robbery and gbogbo ẹ̀dẹ̀ ìfẹ́ sóyìnbó ni ṣé o lè ń celebrate kí ló ń dùn ún wèrè ẹ gangan 1 year 2 years of borrow to sell it off o rẹ ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ o lóbi ni o lẹ́bi ni ojú òtí ẹ ni o rẹ ni sọ fún ẹ pé kò yẹ fi ọmọ àwọn ja olè tó ń dárúkọ ọmọ bíbí inú ẹ tó dẹ̀ fi ń jalè tó fi ń gbà nǹkan lọ́wọ́ àwọn èèyàn online tí o ní ojú tì ọ̀rẹ́ ti dàbí ìgbà tán ṣépè sọ̀yàn and sorry deep inside you o dẹ̀ realize pé o ń ṣèbàjẹ́ o mọ̀ o rí ẹni sọ fún ẹ o think inwardly pé you know like I told you pé èèyàn máa ń ṣe stop and search pẹ̀lú rẹ̀ èèyàn check and balance o rí nǹkan kan láti sọ fún ẹ pé olè ló ń jà yìí o dẹ̀ ń pa àwọn obìnrin ẹgbẹ́ ẹlẹ́kùn ara rẹ́kọ̀dù kankan ló ní 2 mẹ́wàá kọ́ láti over 5 years o tí níwèé lu òyìnbó o ń jarú olè yìí tó bá fún ẹ níwèé wèrí ẹ olóbùkú ẹ òdógún yahoo ló tún máa ṣe yahoo +1 yahoo promax irú ẹ olójú kòkòrò ní ẹ ò ní tẹ́lọ́rùn irú yín lẹ máa lọ tọ́ ọ̀bọ̀ nǹkan tí ò yẹ kò sí ní yahoo promax ló máa ṣe tàwọn tó máa lo tàwọn babaláwo máa gbé orí olórí ẹlẹ́dà olóṣì wọn rẹ́ǹtì lé fúnru yín ẹ máa ti fọṣẹ́ àti kọ̀ọ̀kan àfọ̀ṣẹ́ àwíṣẹ́ àfọ̀gbọ́ ohun burúkú bí a bá wí fọ́gbọ́ lọ́gbọ́ngbọ́ tá a bá wí fọ́gbà lọ́gbàǹgbà wọn kọ̀ọ̀kan àti já bùtùbùtù bó ṣe jẹ́ lóyìnbó tó sẹ́ǹkùlé nítorí gbogbo àwọn victims yẹ o máa fojú mú wọn bẹ́ẹ̀ pé kan fojú gan ni ohun tó wẹ̀ lẹ́yìn ẹni kan kó sínú àkólú ẹ̀ ni ọ̀gbágbá gidi ní olè ńlá ni ẹ́ yes wọ́n ti ná máa pe àìsí fún ẹ wọ́n máa pe gbogbo ẹ̀ fún ẹ torí bí ó bá gbàwé wọ́n gbé l'Amẹ́ríkà o máa bá tọ̀tà wọn jẹ́ ni o ìgbàwé ò ń jarú olè yé mi ò rírú elékéyàn wá ìlẹ́gà kó dẹ̀ má jalè báyìí tó máa wá fún ẹ̀wẹ̀ gangan kan ó máa jí odidi White House wá gbé ọ̀gbágbá gidi ní yahoo promax president àwọn scammer yes president general among 419 years president general among the scammers Aramide president general among 419 years president general among the scammers presido mo káwọ́ sókè fún presido ìbá ẹ láyé yìí ó ń já pìtìpìtì olè change ìwọ kọ́ ni victim adójútì ni òbí ni ẹ́ olè ni ẹ́ bọ́n bá fi ẹ́ ṣe ìyàwó ó máa fọkọ ṣẹ̀sín láàsì nírú yín tẹ́ bá ti máa wọn ìyàwó ọ̀rẹ́ ọkọ yín sẹ́gbẹ̀ẹ́
àwọn business tó mọ̀ pé kò lè yọ profit tó máa fi gbá wọn nírú yín máa fi lọ wọn ó máa dojú tọkọ ẹ lásìlásì ni tó bá ọbọ bá ní close group tó àwọn group of husband ọkọ lè máa ń wà wọ́n máa yọ ọkọ ẹ pẹ̀lú ẹni lásìlásì nígbà bá ti dojú tì kiri tó jẹ́ pé ọ̀pálẹ̀ mọ́ original ló gbé wálé nínú gbogbo èèyàn ayáwó máa san gbogbo èèyàn máa sá fọ́kọ ẹ náà sorry Mr. Orlando, your wife is a professional thief ó lè gidi ọ̀pálẹ̀ mọ́ wọ́n máa sá fọ́kọ ẹ ó máa dojú tì lásìlásì ni tó bá sọ pé ta ló yẹ kó máa dúpẹ́ fọ́lọ́run your husband dodge a bullet ọkọ ẹ dodge bullet Ọlọ́run jẹ́ kó dodge bullet ó ṣe escape ó lè gidi nǹkan adójú tí ní gidi ló ń ṣe yìí aṣẹ́wó òbọ ọmọ jẹ́ tó bá fẹ́ gbọ́ tẹ́kọ̀ òbú ẹ̀ náà ń gbé gbóná tọkàn gbọ́ pọ́n ṣáṣẹ́ kiri ó máa dà sí ẹ lára ní kó ló ṣe ọmọ bóyá já ti gbé dùn ẹ lọ àmọ́ ò lè bọ ọmọ jẹ́ gan-an nínú gbogbo nǹkan ó lè ló ba ọmọ jẹ́ má jẹ́ kẹ́nìbọ̀dì bẹ́ẹ̀ ráàpù ẹ̀ má jẹ́ kẹ́nìbọ̀dì deceive ẹ̀ gbogbo wèrè tó ń sọ pé I don't hold the general public apologies because wèrè ara ẹ̀ ó stupid ó dáftì ó ponú ó ti ṣí èrè rí ó mọ àwọn tó ṣẹ ni àwọn tó ń gbá yẹn ní ẹbí àwọn ọmọ wọn ò yọ́nú sí ẹ àwọn ọkọ wọn ò yọ́nú sí ẹ àwọn ìyá wọn ò yọ́nú sí ẹ àwọn bàbá wọn ò yọ́nú sí ẹ gbogbo àwọn ẹbí wọn náà ń gbé ẹ ṣépè that is why tó ṣe hó wọn ní general yẹn gangan ló hó wọn ní apology nítorí pé ó ponú olóṣì ẹ gbogbo ọpọlọ kó jalè kó jí nǹkan nìkan ló wà ní orí ẹ kò sí nǹkan gidi ní orí ẹ ọpọlọ ló fi ń tẹ̀lé ṣé ẹni ẹlẹ́ni sì tó gbé odidi góòdì $15,000 mọ́ lọ́wọ́ tó jí gbé tó lọ tà tó lọ fi dí gbèsè torí olóṣì ẹ inú voice note tèmi àti ẹjọ́ ní màá tún play gbogbo ẹ̀ tán ó sì ń promise mi pé the same gold tó sọ pé ó há ó ló máa produce ẹ ṣé o mọ̀ bẹ́ẹ̀ you and I was not just about money èmi ni mo fún ẹ ní option yẹn pé in case tó bá lè gbé jáde kí aláyẹ ẹ get ready láti sanwó ẹ but you were still giving me your words that gold yẹn mo máa try kó jáde má dé play ẹ̀ bíbá ó lé ọmọ ní ẹ kí ló wà lẹ́nu olórí burúkú ọmọ aníní ẹ tó fẹ́ sọ èpè tí ń já ẹ gbogbo ìgbà kan nìyẹn máa ń jẹ lọ nínú iṣẹ́ ibi o àwọn ìgbà kan wà tẹ́ pé Ọlọ́run á kàn mú yàrá já ẹ happy ni ẹ mọ́ bẹ́ẹ̀ ni òkété olè ṣọmọ bí gọ́ọ̀mù ṣe máa ń mú òkété tó wá jalè ajẹnirun ajẹnilẹ́sẹ̀ ajẹnipalòkété bẹ́ẹ̀ ni glue mú ìyá ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni wọ́n lóun retí kátẹ́gùn fẹ́ sí ni kó tún wá next bit mo ní wọn bí ẹ kú tó bá lo mọ ògùn ṣe tó bá jẹun tó wí fọgbọlọgbọngbọ tó wí fọgbàlọgbàngbà àwọn èèyàn ajáde ògùn yẹn náà ti yá ẹ lọ́wọ́ yìí ẹni máa pàdé Abírámìdé náà wàá kọ́kọ́ lò ó wàá wẹjú correct wàá jẹ nǹkan tẹ́lẹ̀kùn tó bá gbégẹ̀sí yẹn gbégẹ̀sí wọ́n á jẹ́ kó mọ̀ pé ọmọdé ló jẹ́ ń bẹ̀ yes ó bá pàdé àwọn àgbàlagbà correct tán dúró déédéé tó bá gbégẹ̀sí wàá pa lórí ó ò ní lè gbégẹ̀sí ojú koróko ń pa kan jẹ ìkọ̀kan nìyẹn máa ń ṣe wàá wá lọ ṣe ó wá ti fi ní ṣe irú ẹ̀ mọ́ tó máa fi jáde láyé nítorí wọ́n á kó ẹlẹ́kọ̀ọ́ díẹ̀ eléyìí tó ṣe ìyàwó tó láyé máa kó ẹlẹ́kọ̀ọ́ díẹ̀ wọ́n ní wọ́n sọ pé ò ní gbélẹ̀ àmọ́ tára bá níyà ẹ̀ tán ó máa padà wá bẹ̀bẹ̀ ní public para ní ẹ́ torí ogun ológun sórí góòlù àjọ̀nà ni ó lè jẹ́ gbé kò lè lọ gbé bóyá ọmọ wọn sọ fún ẹ ara máa ní ẹ gbogbo èèyàn dẹ̀kọ́ níyàn ń jà lólè ẹlòmíì ẹlẹ́gbẹ́ ni ẹlòmíì ohun tó gbà lọ́wọ́ ẹ̀ ohun táwọn ẹgbẹ́ ẹ̀ ń fẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn tó ń yáyì lára ọ̀dẹ̀ tó bá gbé lọ àdàmú ẹbí tó bá gbé sí ara máa ní ẹ torí ẹ kí n wò kan from the spiritual realm ni àwa ti kọjá gbogbo orí ibi tẹ̀yìn wá yìí tó bá máa wò bẹ́ẹ̀ wàá mọ̀ pé èèyàn máa ń ṣe kankan téèyàn ò ní ṣerú ẹ̀ mọ́ téèyàn máa fi kú because ó mọ bí tẹ́lómi ìdí sí pé láwọn tó wà lẹ́yìn eléyìí tó ṣe yìí ó ti hun ẹ́ Ọlámídé ó ti jẹ èèwọ̀ téèyàn ò gbọ́dọ̀ jẹ àwọn tó láyé àwọn àgbàlagbà máa bí ẹ́ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kò síye blogger tó lè ní kò sí bó ṣe lè mọ́ Ọlọ́run pé tó àdàbí tó bá jalè tó bá jẹ́ pé òun jalè òun gbomijé lọ́wọ́ àwọn èèyàn ó tún ní gbérí mọ́ ó tún dìde mọ́ láyé àfi kó má ṣe orí pé mo bẹ́ẹ̀ fàdàbí sí tó bá jẹ́ pé ó ṣe wàá lọ scot free àmọ́ tó bá yẹ pé òun gbomijé
lójú àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ òun kógun ni wọ́n lọ òun daṣọ wọn bóróde wọn àwọn sí wòwò wàá rìn wòwò wọjà lásìlàsì ayé ẹ̀ ni ṣe olólórí burúkú ni ẹ̀ ni ó ṣe pé nuṣẹ́ èpè ò lè ràn wá yìí lọ́bẹ̀rẹ̀ dáadáa lórí Facebook yìí èpè tán ṣe wọ́n ṣe jù báyìí lọ wọ́n pariwo wọ́n fẹ́ fún wọn parọ́ wọ́n ṣe gbogbo ẹ̀ ìyáláyà wọn ò jẹ rí ọ̀gá náà máa sọ ó lè ṣàgùn sí mi kó ràn mí o àwọn tó ń fún lówó wọn máa sọ fún ẹ pé ṣé kò bọ́ta kò títí sọ̀rọ̀ bàbá ó dà kó ti ń ṣiṣẹ́ kò ní kùlù fún ẹ ká yẹ pẹ̀lú àwọn ológun ẹ̀ no be this kind me me dem tell you well bẹ́ẹ̀ ni ìyá ni tó bá ti gbàbí kẹwò gbọ́wọ́ sókè kó fẹsẹ̀ ti pé ìyá ni gbé wá lóru wá bá mi lé gbé wá láàárọ̀ wá bá mi lé sí wọlé lálẹ́ wá bá mi lé àwọn ìyá lájà ẹ ti wọlé lọ́sàn gangan rí wọ́n ṣẹ̀sìn bọ́ta ni bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan tó máa fi rú èmi yìí ṣe atakóró wọnú àdó mi kẹrin mo fọmọ síwájú ni bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àdàbí tó o bá ṣe tó bá jẹ́ pé o ṣe wàá rìn wòwò gbẹ̀yìn ayé ẹ̀ ní ara mi dé wàá sunkún ìkorò tó bá pé o ń gbẹrù lórí àwọn èèyàn àwọn obìnrin ẹgbẹ́ tó ń wọ́n wọn sí wòwò àwọn tó ń ṣàánú ẹ tó ń fibi sọ fún wọn ìwọ̀n tó ń fi pamọ́ sí ẹ lọ́wọ́ náà máa fi béèrè padà lọ́wọ́ ẹ lọ́kọ́lẹ̀ eléyìí tó ṣe yìí ò ní ṣerú ẹ̀ mọ́ tó máa fi jáde láyé wọ́n lọ lóun dúró pé bóyá wàá tún padà wá ó lè padà wá a máa bá ẹ débi ṣe bí wọ́n má jẹ́ ń sọ̀rọ̀ jù fún ẹ bí báyìí wàá padà wá bẹ̀bẹ̀ tára bá ní ẹ tán ó máa padà wá bẹ̀bẹ̀ níbi tó ti jalè yìí náà ló ti máa wá bẹ̀bẹ̀ pé o ti ṣàṣìṣe o ti gbé jombo wọn ní tọmọdé bá ti ń pẹja wẹ́wẹ́wẹ́ tó ń gbé lọ́lẹ́jọ́ tó ń dajẹ wọn níjọ́ tó bá ti parọ́ àrọ̀ gidigba ṣé o mọ̀ kó máa gbé lọ tàwọn òbí ẹ̀ ni ó máa sì gbé lọ bó ṣe wà yẹn ó máa gbé padà lọ tàwọn òbí ẹ̀ ó ti gbé jombo ti gbé ìtọ́jú ẹ̀mí ẹ̀ lọ ṣé o mọ̀ pé mo sọ fún ẹ ó máa gbé lẹ̀ ó máa gbé lóko fẹ́ fi tiẹ̀ kó bá gbogbo ìdílé ẹ̀ ni so sórí bí bàbá yẹn Orlando yẹn bó ṣe rọra yà fún ẹ yẹn best decision nìyẹn láyé ẹ̀ because ó ti tọ́jú àwọn ayé ó ti tẹ ojú wọn níta gbangba ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ó ti tẹ aṣọ àwọn àgbàlagbà ó di dandan kan rẹ ẹ lọ́rẹ́ tó ń bá rẹ ẹ lọ́rẹ́ correct ó ní jókòó jẹ́ àṣemọ́ láti wà fún ẹ kó òfin ní ṣerú ẹ̀ mọ́ àti wà gbogbo ẹni tẹ́ ẹ bá gbé góòlù sí àtẹni tó gbà lọ́wọ́ ẹ àtẹni tó rà àtẹni tó máa wọ̀ wọ́n máa tọrọ jẹgbẹ̀yìn ayé wọn ni wọ́n máa tọrọ jẹgbẹ̀yìn ayé wọn wọn ò ní jẹ́ èèyàn bó bá ń ṣiṣẹ́ wọ́n máa jáde bí ẹrú ni gbogbo bí tán bá wakọ̀ dé wọ́n á fẹsẹ̀ rìn débẹ̀ wọ́n á tọrọ jẹ wọ́n á tọrọ mu wọ́n á rìn wòwò gbẹ̀yìn ayé wọn ni gbogbo ẹni tó bá rà lọ́wọ́ ẹ tó bá wọ̀ wọ́n bá ṣe ń wọ̀ tó ń gbénu lé wọn tó ń sùn bẹ̀ mọ́jú náà máa fa àìsàn ló gbà wọ́n bá ṣe ń pawó báyìí wọ́n máa fi rọ́ àìsàn ni tó ṣe ń pawó kan báyìí wọ́n máa fi rọ́ ìnira wọ́n máa fi rọ́ ìṣòro lórí gbogbo nǹkan ni wọn. bẹ́ẹ̀ ni ṣoré lè tó ṣorí pé àwọn ayé àwọn àgbàlagbà dìde tiẹ̀ wọ́n máa kó ẹlẹ́kọ̀ọ́ tó ọ̀pọ̀ ẹ̀rí ẹ̀kọ́ tó máa ń kó o lè ó fẹ́ mọ̀ ní pé o ti ṣẹ̀sìn òṣòro àwọn tó gbá 5 years ago tán gbé wá sórí social media àwọn yẹn náà fi nǹkan sí ẹ lára tó bá fẹ́ gbọ́ nítorí wèrè ẹ ò fura ní ojú lásán kọ́ ló fi ń ṣìṣe káàkiri lẹ̀ tó bá fura wàá mọ̀ pé ìṣẹ̀dá wọn ò yọnu sí ẹ tí ṣàdé sórí gbogbo èèyàn kọ́ níyàn máa ń rẹjẹ láyé yìí àwọn kan wà ìṣẹ̀dá wọn ò kàn ní yọnu sí ẹ bọ̀ nínú ara tiẹ̀ wàá rò pé o ti jẹ lọ àwọn yẹn náà tún ti gbàgbé wàá tún ta mẹ́lòmíì àmọ́ ara nǹkan tó fi pamọ́ sí ẹ lára òun ló gbé ẹ débi ẹ̀sìn tó délé ni kóró gbá lẹ́nu yálàyà ẹ̀wọ́ sì ní gọ́ọ̀tì òun kọ̀ọ̀kan síta ó lè ní ẹ̀ ó lè tó ń fi ọmọ ẹ̀ jalè náà wọ́n dráàgì tẹ́mi mo sọ pé ìyá ẹ̀ tó wà ní Èkó yẹn wọ́n á dráàgì ẹ̀ anyway anyhow wọ́n á dráàgì ìyá tó bí ẹ anyway anyhow ó yẹ because ìwọ ló gbé yẹ ẹ wá ọmọ ẹ Tẹ́mi ìwọ ló sọ fún wa pé ó jalè pé Tẹ́mi àkọ́bí ẹ ọwọ́ ẹ ní kí ló ń jẹ́ góòdì á sọ́wọ́ ọmọ kékeré òun kọ́ ní àǹtí ẹnì gbé góòdù fún òun kọ́ ló lọ yá góòdì báwo ni góòdì ṣe há sọ́wọ́ ọmọ kékeré ara báwo ni góòdì ṣe há sọ́wọ́ àkọ́bí ẹ gbogbo àwọn tí wọ́n ń dàgì àkọ́bí ẹ online ó lẹ́nu tó máa fi bí wọn gbogbo ègún tó bá ṣẹ́ ó máa pa ìtìrántìrán tilétilé ẹ ní because ẹnu ara ẹ ló fi sọpọ ọmọ ẹ ló jí góòdù ọwọ́ ẹ ló há sí kí ló ń jẹ́ góòlù há sọ́wọ́ ọmọ àkọ́bí èèyàn ẹ̀yin ẹjọ ọmọbìnrin kí ló ń jẹ́ góòdù ti há ẹnu ara ẹ báyìí mi ìfẹ́ sóyìnbó ó lè ní ara ló fi sọ pé ọwọ́ Tẹ́mi ní góòdù yẹn há
ẹ parí ẹ̀ sí ọwọ́ ta ni góòlù há sí góòlù tára jí gbé ọwọ́ Tẹ́mi Àkọ́bí Àrà ló há sí ẹnu rẹ̀ báyìí ló fi sọ ọwọ́ ta ni góòlù yẹn há sí ẹ máa kọ ọwọ́ ta ni góòlù há sí ẹ máa bá ń kọ ẹ jẹ́ n play bóyá ẹ ti gbọ́ dáadáa ṣé ẹ ti gbọ́ ni ṣé máa yín replay ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá Tẹ́mi pé ọwọ́ ta ni góòlù há sí ǹjẹ́ ẹ ti rẹ́dì ọwọ́ ta ni góòlù yẹn tá wá sí ọwọ́ ta ló há sí ìyá Tẹ́mi ẹ jọ̀wọ́ a fẹ́ béèrè ọ̀rọ̀ ọwọ́ ta ni góòlù yẹn há sí ìyá Tẹ́mi ní kẹ́ jẹ́ kó dá wa lóhùn ẹ̀yẹn má ti dà mí lu ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá Tẹ́mi ẹ jẹ́ ká béèrè. mo lè parọ́ fún iṣẹ́ tí mo lè dá èèyàn mi ní àbí láìfù mi ni wọ́n. She's like a mother to me. She's my everything. Ọ̀gbàgbà lánàá 2 hours lórí ibú. Even after ìjẹta tí wọ́n kí ṣọ́ọ̀ṣì mo lè sọ fún ọpá sí. Even after ìjẹta tí wọ́n kí kíní yìí. ṣe rí pé fún ara ẹ̀ even on this day March 21 ó sì confam fún ara ẹ̀ March 20 ó ní even after ìjẹta tí wọ́n kí so not pé àǹtí ẹni òun kí fún ẹ̀yin tẹ́ ń sọ àǹtí ẹni is just using diplomacy as an elderly person báwa ṣe máa fà á rọ́ọ̀fù pẹ̀lú ẹ̀kọ́ láwọn ìbọn àwọn yẹn náà sán lórí o lóbi ṣe irú àrà ló máa gbé wọn mọ́ra irú olè tó fẹ́ jáde àmọ́ ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá Tẹ́mi ibo ni góòlù há sí. Sọ̀rọ̀ lánàá 2 hours tájí sí ká sọ̀rọ̀ even after ìjẹta tí wọ́n kí ṣọ́ọ̀ṣì mo lè sọ fún ọpá sí ẹ má wọlé fún mi ní Sunday. kíní yìí ibi tó bá pé anyhow àwìn. kí ló ṣẹlẹ̀ sí góòdù yẹn gangan náà kí ló ṣẹlẹ̀ sí kí ni nǹkan tó ṣẹlẹ̀. góòdù yẹn ọwọ́ àwọn Tẹ́mi ló ti há lóní parọ́ fún yín sísá. ìyá Tẹ́mi ara akítẹ́wẹ̀ ara fọwọ́n náírà gbéwìrì ara skama ọwọ́ ta ni góòlù yẹn há sí túdáhùn. wọ́n kí ṣọ́ọ̀ṣì mo lè sọ fún ọpá sí ẹ má wọlé fún mi ní Sunday. kíní yìí ibi tó bá pé anyhow àwìn. kí ló ṣẹlẹ̀ sí góòdù yẹn gangan náà kí ló ṣẹlẹ̀ sí kí ni nǹkan tó ṣẹlẹ̀. góòdù yẹn ọwọ́ àwọn Tẹ́mi ló ti há lóní parọ́ fún yín sísá. góòdù há lọ́wọ́ àwọn Tẹ́mi. ẹgbẹ́ àrẹ gbọ́. big set yẹn yẹríngì yẹn náà wà. lọ́nà yẹríngì yóò tọ́ ni ẹ ti sọnù sí i àti wọ́n ti kọ́ lórí bẹ́ẹ̀ ṣe rí mo ṣe. ẹ bá jẹ́ táyọ̀ bá ń gbàdúrà ẹ máa fi orúkọ irú àrà sínú olè tẹ́ fẹ́ avoid láyé yín Olúwa Jésù Ọlọ́run ìjọ mímọ́ gbogbo àwọn olè ọ̀gára ọlọ́ṣà alọ́nilọ́wọ́gbà bíi Àràmídì Akíntẹ́wẹ̀ alias Ara Show Akara Show Olúwa má jẹ́ ń pàdé mi má jẹ́ ń pàdé wọn má jẹ́ mọ̀ wọn má jẹ́ kó mọ̀ mí má jẹ́ kó yà lẹ́nu ọmọ mi náà mi má jẹ́ káwọn ọmọ mi mọ̀ wọn má jẹ́ kó mọ ẹnu ọ̀nà lé mi má jẹ́ kó mọ fóònù nọ́mbà mi gbogbo lè ọ̀gára ọlọ́ṣà alọ́nilọ́wọ́gbà oníhàkúhà bí Àràmídì Akíntẹ́wẹ̀ Akara Show Jésù gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi má jẹ́ kó mọ ẹnu ọ̀nà mi má jẹ́ kó mọ nọ́mbà mi má jẹ́ pàdé wọn má jẹ́ kó pàdé mi either by mistake or intentionally má jẹ́ mọ̀ wọ́n directly àti ọmọ ọjọ́ ẹgbóhùn sókè ni èèyàn forúkọ rú wọn tó dé eléyìí abaniláyé jẹ́ ni bẹ́ẹ̀ bá ní vọ́ọ̀tì owó abayín jẹ́rùn bó bá rí pé ẹni góòdù bíi ti Kádíjà kẹwàá sọ́rùn yóò bá yín kanlẹ̀ àwọn yín sí wòwò so irú wọn special prayer you have to add it sọ fọ́lọ́run gbogbo àwọn spirit burúkú bíi spirit Ara Show Àràmídì Akíntẹ́wẹ̀ olè alọ́nilọ́wọ́gbà ọ̀gbágbá alias borrow to sell it off Olúwa má jẹ́ pàdé wọn ogun ní mi má jẹ́ kó fẹjú mọ́ wọn nǹkan ní mi má jẹ́ kó ranjú mọ́ wọn má jẹ́ kó mọ̀ mí má jẹ́ kó rí mi bí aláàánú mi ò fẹ́ mọ̀ wọn ẹ fi sàdúrà kẹyà ẹ̀yin tẹ́ bá lè ṣògùn àbí kẹ́ ẹ rọra lọ gbé oògùn ọwọ́ owó oríjì ló ní kẹ́ ẹ foríjì mi lẹ́nìí ọwọ́ ló ní kẹ́ ẹ fi tèmi wọ̀ mí ewé ìkọ́nú ẹ̀ lẹ máa ṣe ìkọ́nú ẹ̀ lẹ máa ya rọra ṣe lẹ máa lọ otherwise àwọn eléyìí máa bọ́yàn sí wọ́wọ́ inú kó lóògùn tó máa fi defend ara ẹ̀ inú kó lẹ́nu tó máa fi pọ̀ lọ́rùn inú kó màdúrà àgbà kó gbóná àgbà kò lára
kò ṣe pàdé Lárámídì Akíntẹ́wẹ̀ akáràṣù bó bá wọnú léèyàn á jẹrun bí kan á jẹyìn kanlẹ̀ pátápátá ẹ fi ọ̀rọ̀ ẹ̀ sí àdúrà ẹ gbóhùn sókè sí Jésù ẹ pé bàbá gọdùn mi tó ti ń gbọ́ àwọn olè scammer abanilójú jẹ́ làwọn eléyìí ẹ yà fún ẹ yàgò fún mo ń tàn nǹkan fún yín eléyìí ò ń ṣojú lásán mọ́ torí ẹ jẹ́ n tún lọ sí orí ìyá tèmi ibo ni góòlù yẹn á sí oníhàkúhà mo ń bọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀bùn mi gbogbo wọn tó gbá ó ga o ó gbá gbé mi náà ó gbá gbé mi lè tó sẹ́ndì góòdù tó fi gbogbo wọn Yéwándé odùpù Yéwándé ló dùpù gbogbo wọn Yéwándé ìyẹn ló lò taṣọ fún gbé mi ìyẹn ló gba góòlù lọ́wọ́ ẹ̀ yìí lè gbé fúnra wọn o wọ́n ń kọ́ sí mi tán jù báyìí sínú inbox ó gba àwọn tó mọ̀ wọ́n mo sọ fún ẹ pé tó bá dùpù dílé kan àwọn tó hot tó step on toes wọ́n bẹ̀ pọ̀ gan because gbogbo ẹni tó bá rojú ẹ̀ fún wọn ní dáríjì ẹni tó yá ẹ ní góòlù nsìn tó gbé fún ẹ tó gbé ta tó sọ pé ó fẹ́ fi ṣe first anniversary tí ò rí mọ́ ṣọ́kùn ẹ̀ máa yọnu sí ẹ ẹni tó tiraka ra góòlù ẹlòmíì kan tó rí góòlù sẹ́ẹ̀tì ẹyọ kan irú nǹkan báyìí kan tó rí rà wọ́n máa dáwó febi mọ́nú fi gbogbo ẹ̀ mọ́nú tó yẹ ìwọ máa wá jókòó bí ó ti yẹ chief collector wàá ti jẹ́ kí wọ́n dáwó yẹn ra nǹkan tó wù wọ́n wàá kàn lu àfọ̀ṣẹ ni àǹtí ẹni mo fẹ́ lo góòlù yín yẹn o wọ́n lò tiẹ̀ tún máa lọ mú wá ní èyí tó wù ẹ̀ gangan wàá lọ mú wá nínú fọ́tò wọn pé góòlù tẹ́ wọ̀ yìí ṣẹ́ rí ẹ máa gbé fún mi mo fẹ́ lò má yẹ̀wùn ló ń jẹ́ bẹ́ẹ̀ torí mi mọ ohun tó fẹ́ fúnyàn tí mi ò yá ní dẹ́ lóhùn kó ṣe jẹ́lẹ̀ ló máa náwó sí o fẹ́ lò bíi ti báwo ọmọ mi nílé fún ẹ lélẹ́yìí it's because nǹkan wà ń bẹ̀ ó ti lu àfọ̀ṣẹ ó ti fi nǹkan tẹ́lẹ̀ àwọn kò tẹ́ni tó máa sọ fún mi pé ò lo wí bẹ́ẹ̀ gẹ́bẹ́ olúgbòhùn ni wọ́n fi ń operate tí ẹ jẹ́ ǹdẹ̀ sọ fún ẹ sórí olúgbòhùn ó pín sóríṣiríṣi ọ̀nà àwọn àgbàlagbà náà máa ń lò ara àwọn nǹkan àgbà ni ìṣúra ni nǹkan ọ̀bẹ lọ́hùn ni kò sẹ̀ sí ohun tí wọ́n lè lo olúgbòhùn fún wọ́n fi ń dáwọ́ ogun dúró kó sáré lómi àbẹ̀rẹ̀ pé kí ló táwọn babaláwo ń gbólúgbòhùn fún yín kò ń ṣiṣẹ́ burúkú ìwọ ló tiẹ̀ sódì nítorí ẹ̀ ni kò ṣe nígbì ẹ̀ ọmọ àgbàlẹ̀ mi Yorùbá ni mí olúgbòhùn tí yàn bá jí gbogbo nǹkan tí yàn ò fẹ́ nú ayé yàn ó lè sọ síbẹ̀ kó bì dànù sínú atẹ́gùn olúgbòhùn bóyá kankan ṣẹlẹ̀ àbí jíjà ẹ lè lò kẹ́ fi dáwọ́ ẹ̀ dúró ó ṣe bí kan fi jalè wọn ò ṣe olúgbòhùn fún pé ìdágbájá báyìí ẹ lọ gbé nǹkan báyìí Àbíkẹ́ ara burúkú dé ọ̀nù àtíkè àbíkí lélẹ̀ gbogbo àwọn èèyàn náà sọ pé ò ṣe voodoo wọ́n ní voodoo ẹ kọjá bẹ́ẹ̀ olólùgbòhùn bẹ́ẹ̀nu lé ẹ̀ olúgbòhùn burúkú wọ́n ló ń lò tó fi ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn olúgbòhùn wọn ọ̀dẹ́ ń lò bẹ́ẹ̀ ìwọ̀n tó ń gbé olúgbòhùn fún yín fún bóyá kí nǹkan burúkú máa bọ̀ kó fíré dànù padà sórí ẹni tó ràn wá pẹ́kẹ́lẹ́rù forí kò ṣe pé irú nǹkan tí wọ́n ń lò fún ìwọ ń fi olúgbòhùn lọ jalè nítorí ẹni kò ṣe ní gbé ẹ mọ́ torí pé o ti lò sódì àwọn àgbàlagbà máa bínú sí ẹ wọ́n á kẹ̀yìn sí ẹ ó lè ní ẹ ojú lásán kọ́ ló fi ń jalè kẹ́ni bọ́ gbogbo orin Jésù tí wèrè ẹ gbé sí yẹn ìwọ gbọ́ pé Jésù ṣe àmúrọ̀bìrì rẹ ni kí ló dé tó ń play orin gospel ó jalè tó yẹ kó máa bẹ̀bẹ̀ wèrè ẹ bẹ́ pọ́ síbẹ̀ òun play ohun Jésù ṣé o máa dá ṣọ́ọ̀ṣì lẹ̀ lẹ́ńkùlé lé ẹni àbí tó bá ti jalè tán ló máa rántí pé Jésù mi wà láàyè ó wà láàyè nígbà tí ìjì social media dìde sí mi Jésù mi wà láàyè ó wà láàyè nígbà tí ìjì social media dé ó lè ní olórí burúkú ní ẹyẹ yọ Jésù lẹ́nu bí tó sọnù ẹ̀ sí Jésù òrùn ẹ ló lè jà ó lè gidi babagun ò lè fẹ́ káwọn disciples ẹ̀ kó fi ẹ́ sí
olóṣì àwọn èèyàn John the Baptist ẹjọ́ ẹ̀yin náà ẹ mọ àwọn èèyàn kí lórúkọ àwọn tí wọ́n dà ta ló pa Jésù àwọn wo ló dà Jésù àwọn tó dà Jésù Araṣo ó wà níbẹ̀ àwọn gangan ló pa Jésù ó ní òye máa pò òun mọ́ ara ló pa Jésù àwọn olè yan Judas Iscariot Araṣo ló pa Jésù àwọn náà pa Jésù kò ní jẹ́ bó ṣe ń pe Jésù ó wà lára àwọn tó pa Jésù ó lè máa lo orúkọ èèyàn fi jalè kó máa gbé yàyà tí the downfall of Satan tó lórí burúkú ìwọ gangan lọ̀gára Sátánì kí ló ń kọrin gospel wèrè tó fi ń gbá àwọn èèyàn ó ń jalè ó gbọ́bì ó gbé gbogbo ẹ̀dá ní ó gbé bó fi ń rọ́ọ̀bù ó sì ń kọrin Jésù lórí social media ta ló fẹ́ rí ẹ tó wá fẹ́ fọ́lù fún ẹbí disciple Jésù ara ló pa Jésù ìwọ gangan ló pa Jésù ó ní kò yé máa pò òun mọ́ Araṣo ló pa Jésù àwọn èèyàn Judas Iscariot stop calling Jésù ilé ayé ẹ tó máa fi kó lóṣì ọmọ olè olórí burúkú ó jalè pariwo Jehovah kí ló ń pe Jésù lẹ́ẹ̀mẹ́wàá fún kí ló ń gbé orin gospel ìwọ tó ń jalè tó ń kọrin wàá jalè wàá kọrin gospel wàá jalè wàá kọrin gospel mi ò rí irú ẹ rí kí ló ń ṣe olórí burúkú àwọn akígbe Jésù digunjalè òun ní ẹ irú yín tẹ́ bá lọ suppression amútímọ́rú yín in the name of the Father, Lord, as we are going out, you will guide our going out and our coming back in. We shall not see anybody that will arrest us today or that will stop us. No form of stop and search we shall witness today. Àmọ́rú yín o lè náà ń ṣe sign of cross tó bá máa jáde o. Jésù ò sì lè gbàdúrà ẹ lórí ele. O lè gidi ni ẹ. O mọ̀ kẹ́ mo sọ fún wọn mo ní organized criminal ni ẹ. Compulsive liar, pathological liar gidi. Unrepentant offender. Ìwọ ni ara o lè ní ẹ. Kí lèyàn gbé ó jalè ó ìkẹ́rù ẹlẹ́rù lẹ̀ wọ́n fẹ́ lọ́tún wọ́n fẹ́ lọ́sì òun fi gara sí I cannot apologize I don't hold the general public kìnìkan ó dẹ̀ tún pé Jésù ó dẹ̀ mọ̀ pé what you did is wrong you knew quite well pé ó jalè ṣé náà ń jalè máa pe Jésù ni ṣé Jésù lòun ẹ lọ jalè ṣé òun ni ìwọ wèrè tó yẹ kó máa kọrin ìjọba ọ̀run kò sí dẹ̀dẹ̀ Rámídé lọ yí padà a ó béèrè lọ́wọ́ rẹ pé báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ báwo ló ṣe lò ó sí ìgbésí ayé ìjọba ọ̀run kò sí dẹ̀dẹ̀ ọmọ olè fàìfẹ́ ìjọba ọ̀run kò sí dẹ̀ a ó béèrè lọ́wọ́ rẹ Rámídé báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ padà sórí àwọn Ìyá Bọ́lá rẹ lọ máa gbọ́ ọmọ àwọn Ìyá Bọ́lá rẹ tó dé fìlà bẹntigọ́ láyé ẹjọ́ sí ìyá yẹn àwọn orin tó máa bẹ wíta máa preach sí ọkàn ẹ láti lọ ní ìyípadà gidi ẹdọgbọ́n worship and praise Jesus nígbà tó wà l'operation 5 operation borrow to sell it off Jésù ò lè gbọ́ ẹ Jésù ó ti kọ́ tí gbọ́ sí ẹ ó wà lára àwọn tó pa moral principles sí ẹ ó lè máa lórúkọ Jésù jalè Olúwa olùgbàlà wa kì í ṣe adigunjalè tó wà ní apá ọ̀tún àti ní apá òsì lórí cross níjọ́ kẹyìn kí náà ṣe wọ́n já mọ́tò wọn ó lè ní ẹ̀yin ó lè tọ́ dèmọ̀ cross tán ipa Jésù wọ̀nyí rẹ̀ ó lè gidi ní ẹyẹ fi orúkọ Jésù jalè àfọ́ fún ẹ àfọ́ anybody bá ń kọ pé Jesus with you don't mind them àwọn tẹjọ máa wọnú ọ̀páàdì lọ́jọ́ náà ráúráú nìyẹn papọ̀ ó lè ní ẹ ẹni tó ń wo jẹ́ kí n sọ jẹ̀bù ẹni tó ń jù táyà sí lọ́rùn tó ń dáná sun òun lúwọ̀ wà ṣó yẹ kan díẹ̀ tó fún ẹlẹ́gbàá ṣó yẹ kan mú táyà dúdú wọ́n jù sí ẹ lọ́rùn kí wọ́n wá dáná sun ẹ pátápátá nítorí ó lè ní ẹ ó lè gidi wọ́n ń dáná so lè ní lẹ́kọ̀ọ́ wọ́n bá mọ́ lè lẹ́kọ̀ọ́ wọ́n jù táyà sí lọ́rùn ni daylight robbery ní gbogbo ohun tó ṣe ó ti mọ̀ pé ó máa jí nǹkan yẹn if you were to be in Nigeria you see what they do to thieves exactly ohun tó wọ́n máa ṣe fún ẹnìyẹn o jọ́ngú ó ti yẹ afẹ́ jọ́ngú justice lọ́wọ́ kan àwọn ẹlòmíì ò jí nǹkan tó yọ ara ìwọ náà mọ̀ọ́mọ̀ ó sọdá sílùú òyìnbó ó wá lọ fi ìlú òyìnbó cover má rò bí a mọ̀ pé irú ẹ̀ o mọ̀ọ́mọ̀ crossover kó lè máa operate smoothly ni o
àmọ́ wọn tí ì ṣe fún ẹbí tó wà yẹn náà ni àwọn yẹn náà wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ because they need to notify that system of your activities. There's likelihood some of àwọn òyìnbó tó wà bẹ́ẹ̀ náà kan fọ́ọ̀lù fún ẹ nígboro. Àwọn yẹn ò ní mọ̀ pé wà lórí social media. Irú ẹ̀ ló máa lọ sí school ọmọ, ló máa pàdé jàmó, ló máa pàdé akátá, ló máa kó sí wọn lórí, ló máa bẹ̀rẹ̀ sí ní sunkún. Wọn ò ní mọ̀ pé wà lórí social media pé ó ń jádúró lè yìí. Torí ẹ̀ ló ṣe yẹ kán fún ẹ nígboro ayé ìyẹn nínú system. Trump tó fẹ́ pín ìwé fún ẹ pé kó kọ́kọ́ wo activities ẹ with evidence, with stamped evidence. Some of your victims live there. Wọ́n máa show face in lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó máa kọ correct report. Victim 1, victim 2, victim 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Àwọn ti Nàìjíríà. Wọ́n sórí rẹ̀ ìyẹn ogún ọdún ẹni dè tó bá yọjú sí Nàìjíríà mo fi Ọlọ́run búra fún ẹ. Àwọn tó gbá kó jẹ́ 20 years. Ó mọ tó máa ṣe fún rẹ̀ ni. Wọ́n máa ń yẹ̀yẹ́ rú ẹ níjọ́ ìyàwó ọmọ. Ọmọ afẹ́ ṣe ìyàwó wa ti dúró bí ìyá ìyàwó. Àwọn onígbèsè àwọn tó lọ́dọ̀ wọ́n máa ṣó ẹ wá sáàbù ni. Wọ́n máa tò ní wọ́n á dáwọ́ lù dúró ní pam. Sórí kó fáyé tí ẹ bá tọmọ ẹ jẹ́. Ó ti fáyé tí ẹ bá tọmọ ẹ jẹ́ already. Ìwọ tó owó ẹni tó máa já olè lé lórí títí àrà tó rí tó jalé àkọ́bí ẹ lórí níwájú gbogbo èèyàn tó ní ọwọ́ tèmi ní góòdì há sí. How do you come back to redeem her name? How do you come back? Olè gidiri wọ wà. Thank you everyone for the gift on TikTok. God bless you. Ó wẹ́ni tó máa fi olè kọ́ lọ́rùn ó rí. O ní ọwọ́ tèmi àkọ́bí ẹ your first born. O tiẹ̀ conscience ò prick ẹ. Ẹ má bínú gbogbo ẹ̀yin torí Instagram. Mo mind òyìnbó ní ìfẹ́ sóyìnbó púpọ̀ torí TikTok ni. Ẹ̀rí kan tí ń gbé kíní kí máa tẹ puzzle. Ìdẹ̀lé tẹ puzzle. Mi kọ́ ni mo pa Jésù. Ara aṣọ ló pa Jésù. Òun ló ja Jésù lólè o. Ẹ̀yẹ má ṣe yẹn mọ́. Èmi ò ní tẹ puzzle. Mi ò lè tẹ puzzle lórí ọ̀rọ̀ ara tó lò. Ara ló pa Jésù, ó lè tó ló, anini tó pa Jésù. Ara kíntèwé ló pa Jésù, òun ló rọ́bù Jésù. Òun ló rọ́bù àwọn ọmọ Jésù. Ó lè ní, yes. Gbogbo ara ni máa forúkọ ẹ̀dá, máa fi kọ́ wá ẹ̀wẹ̀ kí náà máa ń pè wéré, máa fi dá wákà, máa fi kọ́ àpàlà. Máa compose fún ìyá ẹ̀, máa jù síta pẹ̀lú ohùn mi. Okay, mo good gan. Nǹkan ṣó lórí lásán gbogbo ẹ̀ mo fi good máa ń kọ wéré máa ń kọ wá kò sí tí mo máa ń kọ wá ká. Mo good gan o. Gbogbo ẹ̀ ni máa bẹ́ẹ̀ gbé sí. Ara ṣó ló ja Jésù lólè. Ara mi dé ló ja Jésù lólè. Àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀. Ẹ má pìtì ẹ̀ mọ́ o. Ẹ jẹ́ ká lẹ̀ kó pa. Ara ló pa Jésù. Òun ló rọ́bù wa lórí internet. Yes, ìwọ ló lè. Ó lè àgbáyé ni ẹ́. Ó lè gidi ó lè bàǹbà tó bá gbọ́ tẹ́tí ló lè gbẹ̀ngbẹ̀ ó lè gbẹ̀ngbẹ̀ ní ẹ́ ó lè tí ó lè wà remorseful ó ní conscience ẹ̀rù ò bà ẹ́ ọ̀sán gangan ló ń já olè ẹ́ èmi ò lè pè ẹ́ 419 lásán ó lè gidi ní àrà. From the onset, from the word go ó ti mọ̀ kó ń lọ ta góòdì yẹn ni bó ṣe gbà lọ́wọ́ àǹtí ẹni. Ó ti mọ àwọn tó máa gbé fún borrow to sell it off ni. Ó kàn mọ́mọ́ showcase ẹ níjọ́ 5th anniversary ẹ̀. Gold yẹn ò lọ sẹ́kọ́ lọ́wọ́ ẹ̀ tó ti gbé lọ fún àwọn tó gbé fún mo ṣe maintain ní ò yí padà. Ọwọ́ wọn ló wà. Ó palẹ̀ mọ́ ẹ̀ fún wọn ni. Based on info. Ó rí pé mo sí àwọn kan wò yín látọ̀ nǹkan bá pa ayé líle o. Àmà ní ṣoore dáràn kí ọ̀dọ́ ẹ̀ ṣoore kó dẹ̀ jẹ̀bi. God wà níbi tó ìwọ tó ń sọ fún mi ní promise ní bíbá pé Aunty Abike fún mi di Sunday which was last week Sunday. You did not just promise money. You knew you sold that good. I'm going to replay that very part for you pé kí ló mean bíbá pé o máa lọ gbàgbọ́ pé God yẹn máa jáde. Ẹnu ẹ ló fi sọ ara. Mo ń bọ̀, hold on guys. Hold on. Just work. I don't understand this TikTok thing. A lion keep popping up like 5 times now. The lion is in like 5 times. Ara wèrè mọ́ràn lion wá gbé mi jẹ ó ti di bí 5 tó ń bọ́ ta sí mi lórí TikTok o. Olórí ibu 5 kí ni wá gbé mi jẹ o. Hold on. Hello mommy. Hello ma. Mo online. Yes ma. Mi ò ká o sórí bọ́lẹ̀ kọ́ sí ma. No, I didn't get to see that.
Hello, Lebami. Okay, admin, is there any admin there? Could you please pin Mommy Abike's message for me on Facebook? Okay, Mommy, you can drop it again. I'll pin it myself and read it out. Lion is gift. Okay, Mom, I will. Eshema. Oh, the lion is gift. Oh, mo ti be Mommy bí ẹ márùn rí pé rí so rí pé ojú mi ke mo fẹ́ dọ́gbọ́n pé wá wèrè mo be mo mi o èmi ko mo re lọ jalè o. Nígbà mo rí ti lion be Mommy bí ẹ mẹ́ta ló máa ṣe ó máa ti tó mẹ́fà tí mo rí. I told you I'm not TikTok savvy. Honestly, I've seen it like 5 times, 5 different individuals sending it in now. Oh, really? Thank you so very much, everyone. Thank you for the gift. God bless you. I've gotten like 5 lions right here on this one show. Thank you. Investor ni mi mo olóburúkú olè mo mọ̀nà tó máa gbà yọ sí mi. Àmọ́ rẹ̀ bá mi lé gbàgbé wèrè. Tó bá di lion máa sọ ẹ̀dọ̀ kíni máa sún yẹ sí mu. Bí tàbí kẹ́kọ̀ọ́ lè ṣe fún gbogbo èèyàn ó lè jẹ lọ lọ́dọ̀ tèmi. Wọ́n bá ṣògùn fún ẹ láàárọ̀ lọ́sàn-án wo sọ fún wọn pé èmi gangan ni Mamaláwo of Africa kò sí nǹkan kan tó máa ṣe làwọn yálàjà ẹ ti wárí wọn sunkún lọ wọ́n bọ́ wọn láṣọ rìn wòwò wọn lọ lé nìkan sí nǹkan kan tí wàá ṣe fẹ́ mi tó bá jẹ́ lórí òótọ́ ẹyọ kan tá a dúró sí nothing wey you go fit do me wàláì àwọn ọmọjú tẹ́dí yẹn máa ń wà gbàdo onúgò làbí kẹ́jẹ́ fún ẹ kò sí tí wàá fáwa yìí o ó mọ orógun táwa ti là kọjá ni tí nǹkan kan ò ṣẹlẹ̀ gbàgbé wèrè anyway ẹ̀yin gifter mi mo love yín thank you so very much. Abudintoloko Abudintolasa Elédùmarè bàbá mi bùkún yín púpọ̀ púpọ̀ àṣẹ ìṣàmọ̀dún ní bí mo lè ní tán mo lè ní mo lè olè òní mọ́yìn ẹrù tá a ṣe wàhálà tá a ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ lọ́sàn ọjọ́ lálẹ́ ọjọ́ kò ní dé ẹrù olè alọ́ni lọ́wọ́ gbọ́ òní gbógun òní wa lọ́wọ́ wa yan wa ti kòlóbó àwọn èèyàn bí àràkárà àrà burúkú àrà òfò wọn ò ní wá sọ́dọ̀ wa wọn ò ní mẹ́nu ọ̀nà wa wọn ò tún níjà àwọn ọmọ wa náà ló lé o ṣé mọ̀ pé àwọn ọmọ tá à ń bí lóyìnbó wọn gangan ọlọ́run ò ní jẹ́ kó gọ́ o wọ́n bá irú wọn ẹ wò pé tí irú wọn bá lówó lọ́wọ́ tán bá pàdé irú àrà máa wọ́n àwọn ọmọ ìlú òyìnbó sí wòwò because àwọn ọmọ yẹn they are so innocent only walk up to them because she knows they are innocent they don't know what is happening oh sweetheart oh you're so beautiful ọmọ irú wọn I love your shoes where are you together oh really Mrs. oh Arabs irú wọn náà máa ń bẹ̀rẹ̀ they are always chatty they start undue conversation with you they'll just spring something up and you will be forced to answer them. I saw you yesterday. Is your daughter in Jessica class? Oh, my daughter too is there. So mama video cage not to koko key. You gonna man say, did you come with your car? Oh, are you going through Kinnick Avenue? Can you drop me? They would deliberately open conversation, pipeline with you. Flow in, flow out, flow in, flow out. Before you know it, the next thing will be, I need some help. Nígbà tó bá ti bá gbogbo orí social media jẹ́ tán àwa padà sí school àwa máa gbọ́ I need some help and táwọn yẹn ti rí mo ti drop ẹlẹ́ǹkan ẹ̀mejì wọn ní choice oh really auntie oh okay don't worry what's your account number did you know where I live you can stop by I make a lot of African food oh people love me oh so you know some people come to my house to eat ó máa impress irú wọn àwọn ọmọ wa máa gọ̀ tẹ́ bá fẹ́ gbọ́ àwọn òyìnbó tá a bí lẹ̀ sílùú yìí wọ́n lè gọ̀ gbogbo àwọn mi ni mo yin fọ́ọ̀mù nípa ara mo ẹ̀ ni mo ń kọ́ wọn ní tactics àwọn olè àwọn Nigerian tí mo bá fẹ́ ẹ́ńtà ẹ̀ ó fẹ́ ẹ́ńtà ẹ̀ nìyẹn o ẹ máa kọ́ àwọn ọmọ yín tẹ́ bá fẹ́ gbọ́ ṣé mo pa àwọn ọmọ yẹn would not have suspect irú ara so gbogbo àwọn tá à ń bí sílùú òyìnbó ẹ máa bá wa kọ́ wọn ó lè lára ó lè gidi ó ti yé yín olè ajíbolè ní mo ń bọ̀ ajíbolè olè ara gbé wírí ara ọ̀pálẹ̀ mọ́ òun ni ṣé ó yẹ kíyàn máa ká àwọn ọmọ èèyàn because tẹ́lẹ̀ bá fàfọ̀ṣẹ́ sẹ́nu bá àwọn ọmọ èèyàn sọ̀rọ̀ ṣé mọ̀ pé á gbọ́ ó ràn àwọn ọ̀yà ẹ wá ní kò ní ràn àwọn ọmọ òyìnbó ara needs help something is not right with her okay thank you. Let me read this comment. Someone says, Ara needs help. Something is not right with her. My daughter in Florida told me that she duped her too. My daughter told me that her daughter is into some sad behavioral issues.
ṣe gbọ́ wọ́n ní ara nídìí ẹ̀pù òun ni mọ́mì wọn àmá tán pè mí sí wọ́n ló dúpọ̀ ọmọ àwọn náà ní Florida òun rí òun ẹni tó bá wà lórí Facebook mi you can read her comment that's why she called him that I should please read her comment pé I believe pé ara nídìí ẹ̀pù something is definitely ṣe bébí náà sọ pé ìsáídà kó máa jíwèrè sín ṣe àwọn tó máa sọ pé èèyàn ń jíwèrè ṣe ó ń jíwèrè ṣe àbí kí wèrè máa jí òun fún ara ẹ̀ ṣe mo sọ fún yàn kó mo ní something is definitely amiss pẹ̀lú ara because gbogbo owó ẹ̀ pátápátá tó ń wò ó sọ wà demoralizing láti gbọ́ ọ̀fọ̀ òbí kó máa sọ pé ọmọ òun ló jí gold ọmọ òun ní gold onígold há sí lọ́wọ́ and the same ọmọ now confess to àwọn tó ní gold pé her mom did not give her any jewelry to hold not to take to Nigeria for this auntie. How shameful. Ìwà tìjú ayérayé, ìwà tó ń tìyàn lójú, ìwà tó ń sọ ní dé ẹni yẹ̀yẹ́ láwùjọ, òun ló wù yín ara. Kó tó lẹ́nu sọ̀rọ̀ tán bá bí yàlá ìyá ẹ̀kú wá kọ́kọ́ gbé Tẹ́mi tí gòdì á sí ní ọwọ́. Tẹ́mi ò kì í ṣe ọmọdé, kò ń ṣe minor. Èmi mo choose láti má lọ because ara lọ mi. Àní ní ìyá òfò, àní ní ìyá ìbànújẹ́, àní ní ìyá dójútì ni. Àní ní ìyá tó ń jáṣọ yìí lára ẹni ọmọ ẹ ò tí dìde ògo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni ó dẹ̀ gbégi dínà fún. Ṣé táwọn ọkùnrin tó fẹ́ tó bá gbọ́ pé ó sọ pé ọwọ́ ọmọ ẹ wọ́n á rò bóyá complice ẹ̀ ni bóyá ẹjọ́ ń jalè yẹn ni bóyá tó bá ti palẹ̀ mọ́ nǹkan kan lọ máa check ilé ọmọ yẹn ó dẹ̀ gbégi dínà báyìí fún oríire ọmọ ẹ lọ́jọ́ iwájú. Ọlọ́run má ṣe láwọn ìyá olórí burúkú ìyá àjàrà bùkátà ń sọ lórí Facebook tó ti fọjú ẹ̀ ní bògo àwọn ọmọ wọn jẹ́ wọ́n ti fọjú ẹ̀ ní bọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. Ilé Facebook tẹ́ ń wo social media ilé ayé ni ayé tótó ayé tamọ́tíyé ayé àkàmàrà